báyìí o, wàhálà tí wàá dé nílẹ̀ Yorùbá àti pariwo àti sọ gbogbo ń ta mọ̀ àti sọ fáwọn èèyàn wa pé bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà yìí, kọ́ba Elédùmarè kó má jẹ́ pé ó máa sínkì gbogbo wa. Kí la tún fẹ́ sọ ju ilé ìta tí ń sọ bọ̀ látijọ́ yìí. Èmi máa kí gbogbo ẹ̀yin èèyàn wa o. Mo kí yín lọ́tùn lósì. Mo kí yín tológun. Mo kí wa tẹlẹ́ṣọ̀. Mo sọ pé ṣe láfíà ni mo tún bá gbogbo wa. Gbogbo ìgbà náà ni a máa fi ọ̀rọ̀ àwọ̀ ní jẹ́ kó sú wa. Kódà bó bá tẹ̀ ń rẹ odò, a máa sì sọ fún yín pé Nàìjíríà kò ń ṣe country tí a lè gbẹ́kànlé mọ́. So that is the reason why tí a ṣe láti máa jáde ní lóòrèkóòrè láti sọ fáwọn èèyàn wa pé ọmọ ó ti wá di gòbé báyìí o. Ó ti di kí ni mo sọ? Ó ti di gòbé. Ṣé mo tán pè ní gòbé? Nàìjíríà ti di gòbé o. Tẹ́ ẹ báyìí tí gbọ́, ẹ jẹ́ súnmọ́ bí bàkẹ́ tí kò wá gbọ́. Torí pé wàhálà ti dé báyìí àti kígbe fáwọn èèyàn wa títí. Wọ́n náà wọ́n gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi ò kúkú ní nǹkan tí màá tó sọ ju pé everybody ló máa jẹ breakfast. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọmọdé máa jẹ breakfast, àgbàlagbà máa jẹ breakfast, arúgbó máa jẹ breakfast. Òun lọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀. Ìgbà tó máa kan lúkálúkú là mọ̀. Tó bá sọ pé kò ní ọ̀run, tó bá kan ara ilé ńkọ́, tó bá ti mọ tó ń lọ, àmì pé o sì ní ọmọ ló ṣe ń lọ nìyẹn. Mo sọ fún yín títí pé Nàìjíríà kò ń ṣe country. Àti kígbe, àti fohùn, àti sọ̀rọ̀. Àwọn ọmọ wa gbogbo èèyàn ló ti pariwo lọ́tùn lósì pé Nàìjíríà yìí kò ṣiṣẹ́. But problem táwọn ọmọ Yorùbá ní ni pé orí ìgbà tó bá pa ọ̀pọ̀lọpọ̀ àwọn kábíyèsí, ṣé díẹ̀ lọ́nà pa lénìí? K'Ọlọ́run kó forí jì wọ́n, àwọn tí lọ nìyẹn. Èyí tó gbọ́n ló lo àjẹsára. So ẹni tó kù, Ekiti State, Ekiti State, oníkákọ̀ sọ̀rọ̀ lé lórí níwọ̀n bá ti bá lè ṣe náà ni. Ojoojúmọ́ náà làkúkú ń jáde. Àṣẹ ń jáde náà lẹ́ ń bú wa. Ekiti State, àwọn náà ti ní di SOS báyìí o. Ibo ni Bọ́lá Tinubu wà president? Death, kidnap, wọ́n ní di SOS. Ṣáṣe ní governor ṣá, bàbá wa governor l'Ekiti State. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? A máa ti pariwo àti fohùn. A ní Yorùbá nation now or never mà ní. Kódà àwọn kan tẹ̀ tún sọ fún wa pé ká má worry. On your mandate we stand. On your mandate we shall stand. A dẹ̀ ti stand lórí mandate yẹn báyìí. Kí ló wá tó wá ń ṣẹlẹ̀? Ṣé mandate yẹn ò dúró dáadáa ni? Mo ń bi gbogbo èèyàn ọmọ Yorùbá. Kí ló ṣe mandate President Bọ́lá Tinubu? Kí ló ṣe mandate yẹn? On your mandate, Bọ́lá, on your mandate. Kí ló ṣe mandate President Bọ́lá Ahmed Tinubu? Kí ló ṣe mandate yẹn? Ṣé mandate yẹn ò dúró dáadáa mọ́ ni? Kí ló ṣe mandate yẹn? Àti sọ̀rọ̀.
àti fọ́hùn gbogbo ń tá mọ̀ pátá òun láti fi ṣe program gbogbo tí ọpọlọ tó lúkálukú wa mọ̀ òun láti fi kí gbé nígbà tí bàbá wa olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ nígbà tó rí danger yẹn tó ń bọ̀ olóyè Ìgbòho kúkú rí danger yẹn but àwọn ọmọ Yorùbá la rí danger yẹn torí pé I believe pé olóyè Ìgbòho àti bàbá Akíntóyè ni wọ́n lè lead ẹ̀ à ń dúró de àwọn bàbá tó jẹ́ pé àwọn náà fẹ́ lead ẹ̀ lóòótọ́ but àwọn olóṣèlú ò gbà fún wọn àwọn olóṣèlú ni wọ́n kó bá àwọn bàbá wa tó fi di pé Fúlàní ti wọlé sí wa lára báyìí tó ń gé wa lórí tó ń jí wa gbé mo kíyà tó bí mi lọ́mọ ẹ̀ka lẹ́mọ̀ ẹ̀wọ̀n bàtà bá lè ṣe náà la máa ṣe nǹkan tá lè ṣe ju ilé lọ àkọ́ra máa sọ̀rọ̀ díẹ̀díẹ̀ torí pé ẹ mọ̀ pé mobile studio lèmi ń lò that means pé tílẹ̀ bá ti ṣú báyìí voice wa gbọ́dọ̀ reduce ju bó ṣe yẹ lọ bọ̀ à ń gbìyànjú àdìjẹ́ kó sú wa. ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ àdúgbò lọ́wọ́ àti ọmọ Yorùbá lápapọ̀ kìlẹ̀ tó tó ẹ̀mí àpọ̀ ẹ̀bá nǹkan ọmọ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹ́rù bó lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn ọ́ torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n ìrìn ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣe wá lọ́nà mọ́ ẹjẹ́ àfimọ̀ṣọ́ kan ká lè débi rẹ̀ ẹ̀jẹ̀ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ Atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ tèlè wodò sànyà ìsànyà òrẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sí náà ká sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dábàdàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sánrán ìgbàgede Ìgbòho sún wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kò ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho àfikọ́ pọ̀pọ̀ sí amúkan yòókù bọ̀ sọ̀yà àtúmúdà rẹ̀ tí ò lọ́rọ̀ ọgbọ́n àfiṣẹ́rù wálé wàràmùjẹ́ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn òní bomi kó sí mu wọ́n láwọn òní bomi sọ̀yà wẹ́sẹ̀ ìgbà tójú kò fi ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sọ̀yà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé ti ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ bó bọ́ sí púpọ̀ dòdò láyé ń bí ó kún díẹ̀ títọ́ domi láéláé títọ́ ilé domi Sunday Ìgbòho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilẹ̀ tó gbó. ẹ̀tọ́ ìní Ìgbòho jà fún lẹ́sọ̀ di ọ̀tálẹ̀ Yorùbá ẹ̀tọ́ ìní bàbá Akíntóyè ń jà fún lásọ wọ́n di ọ̀tálẹ̀ Yorùbá ẹ̀tọ́ yìí náà ni gbogbo ọmọ Yorùbá nílé lóko ló ń jà fún lẹ́sọ̀ wọ́n di nǹkan míì oríṣiríṣi orúkọ lẹ ti pè wá ẹ ti pè wá ní different name oríṣiríṣi orúkọ òun lẹ ń pè wá àbí bẹ́ẹ̀ kọ́ ẹ ń pè wá ní different name ẹ̀ náà wà la fẹ́ da Nàìjíríà rú ẹlẹ́yìn àti Ìgbòho àwa la fẹ́ da Nàìjíríà rú àwa la ń dá wa lálẹ́ àwa ní this àwa ní that wọ́n ti wá dójú ẹ̀ báyìí gbogbo wa pátápátá làwọn ń gbọ́ pé wọ́n mà ti pa ọba ilẹ̀ Yorùbá méjì lénìí abẹ́yìn ò tí gbọ́ ni sẹ́yìn ò tí gbọ́ ẹ̀ tí gbọ́ pé ó ti pọ̀ ọba lénìí wọ́n máa pọ̀ ọba méjì gbogbo news náà la máa àkọ́ra yan fún wa torí pé a busy díẹ̀ as usual but a ṣe catch up mo kí gbogbo àwọn èèyàn wa tó wà ní Cairo ẹja gbọ́ látọ̀dọ̀ sister wa yìí. ọba tó ṣàwárí àìkú tó sọnù sínú ó bá fi àánú àwọn orí agbára Ọlọ́run
kó bá nu pàdé aláàánú kò tún jẹ gbẹgbẹrún èèyàn lọkọ lọba kó bá wa dáadé àwa náà tí ọlọ́pàá òun wa àmì bọ́ sọ́wọ́ ọlọ́pàá àgbàrá ọlọ́ṣẹ̀dáwọ̀ ònígbà abẹ́rẹ́ ònígbà àbùdá àní ìṣìnà kẹ́tẹ́ ń pọ̀ àní rìn ìjọ tọ́bùnà kan àtijọ́ àti múra wá sílẹ̀ jìbìtì àní pàdé tó máa jẹ wá kì í ṣe dáwọ́ má gbàgbé pé wọ́n má gbàgbọ́dé kára àánú gbà àánú tó tayọ ọjọ́ gbórí wa lọ kó ló ń jẹ kárí gbà kó ló ń ṣàánú fún wa gbogbo àdáwọlé wa pátápátá kó máa yọrí sí ibi tí mo dàbí tẹnikẹ́ni wa lẹ́sìkọ́ wà bòrò òtún àti kọ́ ló ń wọlá ibi tí mo wà ní èmi ó wọlá ibi tí mo wà lẹ́yìn kára àánú gbà káràánú gbà kí ìṣẹ̀dá wa má gbà bí kó ìwọ má gbàgbọ́dé àwọn èèyàn wọn pátá gbogbo àwọn nàìjíríà pátá tó wà ní àwọn ọlọ́pàá ní ilẹ̀ lórílẹ̀‐èdè jìbìtì nílùú Cairo kọ́ ló bá fi àánú kó bá fi tú wọn sílẹ̀ kó fàánú gbà wọn kó fàánú wá wọn rí ọba tó ṣàwárí àìkú tó sọnù sínú wọn kó bá fi àánú wá wọn rí lágbára Ọlọ́run kó ń bá àánú pàdé aláàánú kò tún jẹ gbẹgbẹrún èèyàn lọkọ lọba kó bá wa darí ẹ̀sìn àwa náà tí ọlọ́pàá òun wa àmì bọ́ sọ́wọ́ ọlọ́pàá lágbára ọlọ́ṣẹ̀dáwọ̀ ònígbà abẹ́rẹ́ ònígbà àbùdá àní ìṣìnà kẹ́tẹ́ ń pọ̀ àní rìn ìjọ tọ́bùnà kan àtijọ́ àti múra wá sílẹ̀ jìbìtì àní pàdé tó máa jẹ wá kí ìṣẹ̀dá wa má gbàgbé pé wọ́n má gbàgbọ́dé kára àánú gbà àánú tó tayọ ọjọ́ gbórí wa lọ kó ló ń jẹ kárí gbà kó ló ń ṣàánú fún wa gbogbo àdáwọlé wa pátápátá kó máa yọrí sí ibi tí mo dàbí tẹnikẹ́ni wa lẹ́sìkọ́ wà bòrò òtún àti kọ́ ló ń wọlá ibi tí mo wà ní èmi ó wọlá ibi tí mo wà lẹ́yìn kára àánú gbà káràánú gbà kí ìṣẹ̀dá wa má gbà kí ìwọ má gbàgbọ́dé àwọn èèyàn wa pátá tó gbogbo àwọn èèyàn wa tí ọlọ́pàá mú kọ́ ló ń jẹ́ káràánú gbà àwọn lólódì kankan torí ẹ̀ kò sẹ́ni kankan tí à ń bínú ẹ̀ torí pé kí ni ìtàgbédá ní bàbá wa Akíntóyè wọ́n ní ọmọ Yorùbá ò gbọ́dọ̀ bára wọn jà ọmọ Yorùbá dẹ̀ gbọ́dọ̀ ní ìṣọ̀kan òun náà ni bàbá wa olóyè Ìgbòho náà máa ń sọ ní gbogbo wa pé ìṣọ̀kan ló lè mú wa délẹ̀ lérí bẹ́ẹ̀ ni mọ̀kànmọ̀kàn everybody ló máa jẹ breakfast gbogbo news náà la máa catch up even though pé sometimes bẹ́ẹ̀ èèyàn báyìí tí gbóhùn wa ó máa ń kódà mọ́ sí mi ti bẹ̀rẹ̀ pé ṣé mo ní jáde lálẹ́ ni mo ní kódà mo tẹ̀sọ̀ padà sọ fún wọn pé máa jáde straight away mọ́ ẹ̀dẹ̀ mọ̀ pé mobile studio ni mò ń lò mọ̀ pé mobile studio kẹrẹ́ tílẹ̀ bá ti ṣú lọ́dọ̀ tiwa ìwọ̀nba díẹ̀díẹ̀ náà ni a lè máa ṣe but notwithstanding we can still do bit by bit so ẹ̀ ní rójú mi lálẹ́ so ẹni tó bá ń wọ́jú mi ẹ̀ ní rójú mi sọ̀n tó bá dẹ̀ ní ojú mi ló ń fẹ́ rí ẹ lè lẹ picture mi mọ́ screen yín ẹ lè máa rí ojú mi gbogbo iná lẹ ti rójú mi ní gbogbo ìgbà so bọ̀ lálẹ́ yìí o tá a máa fi parí program yìí I don't know how long it will take àní rí ojú Koikimedia for now mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́tí ń darapọ̀ so let us just voice mi náà ni tẹ́lẹ̀ àtijọ́ tẹ́lẹ̀ kò kúkú sí opportunity camera nígbà tí nǹkan dá náà ni gbogbo ẹ̀ di pé à ń lo camera so what we gonna do now mo ti set up mixer àti wà into most of the platforms ẹ jẹ́ ká tún gbọ́ eléyìí on the 10th la máa launch Yoruba youth website. tó ń bá ń sọ̀rọ̀ nípa ọ̀jọ̀gbọ́n. àbádákẹ́ta rẹ̀ ní màá bá ní dákẹ́ tí wípé ìran kò sí bẹ̀ gan. ọ̀dọ̀ báwọn béèrè bí wọ́n ti pè yí ló fà á táwọn ọ̀jọ̀gbọ́n títí wọn lọ gbọ́kúnra láàrin àwọn ọ̀dọ́ Yorùbá pé píríkọ́tò láti sọ wípé ọ̀rọ̀ òmìnira àwa ara wa ó dọwọ́ àwọn ọ̀dọ́ Yorùbá tí wọ́n sì ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth Website ìrànwọ́ àti bẹ̀rẹ̀ ìrìn àjò wa nínú ìṣọ̀kan àti fún àkójọpọ̀ ìdánimọ̀ tó gbòòrò lẹ́yìn táwọn olóyìnbó ń pè ní database gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́ Yorùbá Nation Youth Website sírú akọ́ṣẹ́mọṣẹ́ ethnocrats àti experts náà lórílẹ̀-èdè
àgbáyé lójú òsì láwùjọ ọmọ Yorùbá. Yorùbá Nation Youth website yìí jẹ́ ọ̀nà àrà ọ̀tọ̀ tí ó sì ní ìkọ́kọ́ sí pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, ọjọ́ orí tàbí aṣíwájú téèyàn bá gbà fún. Ṣé ẹ fẹ́ gbọ́ ìrìn àjò òmìnira yóò jì rárá ẹ̀ ní kò sí rújú nípa bí Yorùbá Youth website yìí ṣe ṣàgbékalẹ̀ àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò àtẹ̀lé èyí tá a mọ̀ sí thematic framework, ètò fọ́rọ̀ ètò ìdánimọ̀ tó gbòòrò, database gbogbo àwọn ọ̀dọ́ Yorùbá. A ó ti láǹfààní sí ìwé ìdánimọ̀ àwọn ọ̀dọ́ léyìí tó jẹ́ Yorùbá Nation Youth Identity. Lọ́kàn tá a bá ti ń forúkọ sílẹ̀ lórí ìtàkùn Yorùbá Youth website. Bẹ́ẹ̀ láti ní àwọn àlàkalẹ̀ àǹfààní míì àti àwọn ètò amáyédẹrùn gbogbo bíi empowerment, iná ìmọ̀nàmọ́ná, food bank, ètò ọ̀gbìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló wà nínú àwọn àlàkalẹ̀ ètò wa gbogbo fún gbogbo àwọn ènìyàn wa nílẹ̀ Yorùbá. Kí gbogbo àwọn ètò yìí lè wá sí ìmúṣẹ. A ṣe ń pè yín náà kẹ́yìn náà wá darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí ojúlówó ọ̀dọ́ ọmọ Yorùbá níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí ẹ kàn sí wa látòrí wẹ́bsáìtì wa www.yorubanationyouth.org. Bákan náà ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp +1-803-846-1116 àbí kẹ́ pè +234-703-717-3355 tàbí +971-503-430-843. Bákan náà ní ẹ lè pè +971-525-261-442. Yorùbá Nation Youth website ọ̀kan ní gbogbo wa pátápátá. Odúduwà gbè wá mú kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ káalẹ́. Àwa ti yọ mí kúrò lórí TikTok. Àwọn TikTok sọ pé àwọn like òtítọ́. So I'm no longer on TikTok. Tẹ́ bá rí anything tó wà lórí TikTok, èmi kọ́ ni mo ní. So the TikTok, they brought us down completely. We need community rules. So we don't plan to go there for now. At least the 16,000 followers, Taba serious, or follow on the other platform. So we are no longer on TikTok. So TikTok actually removed us last couple of weeks. So, but we still have other platforms. We're still very good. We're still very strong. So we will manage those platforms, Tani, temporarily. So ẹ ká jọ manage àwọn platforms wa tó kù. Ẹ jẹ́ ká tún kí olóyè lẹ́ẹ̀kan sí. Bọ̀ká tó kí olóyè máa ń fẹ́ gbọ́ ẹ̀gbọ́n mi George Akínọlá, wọ́n kú iṣẹ́ takuntakun. We made a declaration saying that it's too late for restructuring in Nigeria. You remember in 1962 there was a massive problem in Nigeria when Awolowo was arrested. Our people talked to us. There was crisis for over 4 years that led to the coup. There was a Yoruba meeting of elders called the Yoruba Leaders of Thought. We relented. The thing continued. Yoruba has continued to lose ground since that time. In 1993, there was the annulment of the June 12 election. Shiju Ade, the former Oni, spoke and said Yoruba should go ahead and contest an election. We did. It led to nothing. The same thing happened in 1988, just before the handover to the democratic elected government. Yoruba did not want to go for anything like Nigeria again. But then it failed. Look at where we are. Yoruba has been losing ground since 1914, and we are just tired. We are not for restructuring. It's too late for restructuring in Nigeria. It's too late for sovereign national conference. It's too late for resource control. What we want now is Oduduwa Republic. And we are very categorical about that. We have made that very clear. We have made declarations, and we are very serious about our demands. Every region just go to its own tent. Yoruba wants to be on its own because the problem that Yoruba has is Nigeria. Nigeria is the problem, is the impediment to Yoruba development. Is the impediment to Oduduwa development. Without Nigeria, we won't be where we are. 1960, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? Shot to pieces. I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. Ṣeré chance tá ń fún yẹn náà ni ọkọ̀ bá wa títí di wákàtí. Giving Nigeria the chance. Giving Nigeria the chance. Àti wá fún ní chance báyìí. But Nigeria fúnra rẹ̀
kò fún àwọn gan ní chance. Nàìjíríà ti wá di bóòlù ọ̀yàmí o. Àbẹ́ tí gbọ́. Ẹni tó bá ti gbọ́ á jẹ́ pé ẹ̀sìn nílé nìyẹn o. Wàláì. Ẹni tó ti gbọ́n tó ṣẹlẹ̀ lẹ́kìtì á jẹ́ pé ẹ̀sìn nílé nìyẹn o. Wàláì tàláì sọ́nà wàláì. Ẹni tó ti gbọ́ á jẹ́ pé ẹni fẹ́ kó jù bá mi kó ṣó dáadáa. Ó bẹ́tà bẹ́ẹ̀ yẹn. Ẹni tó ti gbọ́ á jẹ́ pé ẹ̀sìn nígboro nìyẹn o. Ẹ̀sìn nígboro Èkìtì wàhálà ti ṣẹlẹ̀ o. Wọ́n máa ti pọ̀ bá. Wọ́n máa ti pa ọba méjì. Kò wá ń ṣọba nìkan lọ́pa o. Bá ṣe ń gbọ́. Mo tún gbọ́ pé wọ́n ní wọ́n kidnap àwọn ọmọ kan ní ibì kan náà. Kí ló máa ṣẹlẹ̀ bá àmàtiwá wà lábá ẹ̀kọ́ náà máa ṣàánú wa kẹ́. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́tí darapọ̀ mọ́ wa. Mo ń bọ̀ mo ti dé. Elements, religious and Islamic element in the Yoruba ethnic group to use them to destabilize that mighty people who have built empires like Oyo and other places long before anything. But they are looking for some weak elements. The Tinubu is a weak element. People think it's powerful, but he's a weak element in the Yoruba war. These are the weak elements they want to use to be able to push the Islamic agenda. People have been telling you that Islamic agenda is a lie. No, it's true. I can tell you that I was born a Muslim. My people have been Muslim since the 7th century. I'm a Madinga. And we have been Muslim. There is nobody in my ethnic group who is Christian. All my people have been Muslim. And I studied Islam in northern Nigeria. And I'm telling you, the agenda is to push that country toward Islamic agenda or destroy it completely. So to your question, I will tell you that Nigeria does not have a bright future for now. It doesn't have a bright future for now. The elements that are in the north, and most of them are receiving grants. Some of them even in university, they are getting grants from this Qatar, and all the extreme Islamic group are giving them money. And they are building, their power is increasing day by day in the political system. They are even creating billionaires that eventually tomorrow they want to control western part of Nigeria. The East a little bit stubborn for them. Eastern Nigeria is stubborn. That's why they are isolating them. The isolation of the so-called Igbo, it's not because Igbo hate Nigeria. Igbos are the most Nigerian than any Nigerian. They are every part of Nigeria you find them. They have their own problem for sure, like every African group. But the issue, they are not the problem. But they are acting a little bit stubborn to the Islamic agenda. So they have to be isolated. And to do that, you need one of the most powerful groups, which is the Yoruba group. If you don't use Yoruba, you can't succeed. And the Yoruba group is very educated. So what do? You look for the weak one among them, which is the Islamized one. And place on their religious setting. And then you destabilize the country. I can tell you my èèyàn mi àbẹ́rẹ́ tí ìgbọ́n tó ṣẹlẹ̀ lẹ́kìtì mẹ́wàá máa ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kẹ́ ṣé bá ṣe máa bá a lọ náà lélẹ̀ a máa ti pariwo títí kí la tún lè sọ tó tún lè mú ìrọ̀rùn díẹ̀ wá kí la tún lè ṣe tó lè change narrative apariwo àti sọ̀rọ̀ àti gbé gbogbo èèyàn dìde àti ṣe oríṣiríṣi pé kí ìran Yorùbá kó lè bọ́ nínú wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá máa ń sọ fún wa pé Koiki ẹ lọ jókòó kódà ṣé mọ̀ pé àwọn kan tún sọ fún wa pé wọ́n ti kidnap àwọn èèyàn lẹ́kọ̀ọ́ so kí ni problem wa. Mo ní ṣó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí kidnap wa lẹ́kọ̀ọ́ la máa tó react. Mo ń béèrè lọ́wọ́ wa lálẹ́ ẹ̀yin èèyàn wa ọ̀nà wo ló tún kù tá máa gbà pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí kí la tún máa láti ṣe ẹ bá mi kọ sínú comment section kájọ gbé yẹ̀wò kí lẹ́yìn rò pàtó lè ṣe láti lè fi enlighten àwọn èèyàn wa lórí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lọ́kàn yín kí lẹ́yìn rò pa lè ṣe ẹ bá wa fi sínú comment section
a kà síta. A wà lórí multiple channel lálẹ́ as usual. Akọ̀rọ̀ra máa bá lọ ní wọ́n bá díẹ̀ ni torí pé mobile studio ni, so ibi tá wà lálẹ́ kò ní ìdàríwó tó pọ̀, kò dẹ̀ ní ojú mi nínú. Ẹni tó bá ń wojú mi ẹni rí lálẹ́. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí T.Y. Danjuma tó sọ fún wa some years back. Ṣé òótọ́ ló sọ àbó parọ́? Is under assault. There's an attempt at ethnic cleansing in this state and of course in all the riverine states of Nigeria. We must resist it. We must stop it. Every one of us must rise up. The armed forces are not neutral. They collude. They collude. They collude with the armed bandits. Volume ẹ̀wọ̀ òkè a lè pariwo jù bọ́ọ̀lù bàbá Adéyẹmí. They facilitate their movements. They cover them. If you are depending on the armed forces to stop the killings, you will all die one by one. Wọ́n máa ní we will all die one by one. Gbogbo àmà rò pé bí eré mà ní. Mo kí Ògúnmọ́lá Abíọ́dún, Comrade Plan B, Aláwọ̀ bàbá, mo mà kí yín. Mo kẹ́yìn bàbá mi, ẹ̀yin ìyá mi, èèyàn lólùfẹ́ Koikimedia. Ṣé gbogbo ala ti gbọ́ nǹkan tó ń lọ báyìí? Mo kí bàbá wa Tokyo_778. Wọ́n ní dájúdájú you have said it before. Kí ló ń ṣẹlẹ̀? Mo kí ìyá mi ọ̀rẹ́ ní kejì Olúṣọlá ní Yoruba youth stand up, defend yourself, defend your land, defend your tomorrow, no gree for Fulani. Ó wà dáńpá ti gree for Fulani báyìí. Mo kí bàbá wa Abíọ́dún tí ìpín tó yá àbí ẹja gbọ́n kan tí the late Chief Bọ́lá Ìgè tó sọ fún wa. Ẹ má bínú ànílé ìgbóhùn yẹn sókè lọ títí púpọ̀. Níjọ́ tá bá ti ní studio tí a máa lè pariwo tó pọ̀. For now tílẹ̀ bá ti ṣú báyìí, that means pé mobile studio a máa reduce the volume yẹn. Tẹ́ bá wá struggle láti gbọ́ mi ní platform kan, ẹ lè lọ try another channel. Channel tá fi ń stream is multiple, so ìkan gbọ́dọ̀ wà tẹ́ máa gbádùn ẹ̀. Ẹ má bínú sí mi. Ìyá mi Fágbémilékè wọ́n ti darapọ̀ mọ́ wa. Ìyá lálùbáríkà, ìyá tó nífẹ̀ẹ́ ìran rẹ̀ tí wọ́n dẹ̀ pariwo títí pẹ̀lú wa pé ẹ̀yin ọmọ Yorùbá ẹ dìde. Ó má dàbí pé àwọn ọmọ Yorùbá má ti sùn báyìí. Ǹjẹ́ wàhálà ò ti dé báyìí? Kábíyèsí Elédùmarè. Ọba méjì, kí lorúkọ àwọn ọba náà? Agbègbè wo ni? Gbogbo ẹ̀ la máa ṣàlàyé fúnra wa lálẹ́ yìí. Lẹ́ẹ̀kan sí mo kí ìyá wa Gbémilékè, Fágbémilékè. Ìmọ́lẹ̀ Yorùbá, akọni ilẹ̀ Yorùbá níwọ̀n náà mo kí ẹ káàbọ̀ sórí ètò. Ẹ já gbọ́ bàbá wa Bọ́lá Ìgè. Tí wọ́n ní iṣẹ́ dáadáa sí lọ́wọ́ tó jẹ́ pé inú wa sì dùn wípé Ọlọ́run bùkún. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti bá ọmọ wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run by 2000 AD òmìnira máa dé sílẹ̀ káàkiri. Èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run wà. Ọlọ́run ọ̀rọ̀ níyàn. Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ọlọ́run Adékúnlé Ajáṣí. Amúwadé ilẹ̀ tuntun náà. Níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjìlé mọ́. Tàbá sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ yìí. Àwọn tí ọ̀rọ̀ òye wọ́n máa kú bí egbére. Lójú àwọn egbére tí mo wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí èèyàn máa wà ní ẹ̀gbin.
inú ìyá inú jẹjẹ. rẹ̀ jẹ́. Bàbá sì fojú wo kì í ṣe àwọn Yorùbá nìkan ni ìyà ń jẹ ní Nàìjíríà. Bí Yorùbá ti bọ̀ wọ́n ní àrùn tó ń ṣe ọdún jìnnà ló ń ṣọ̀ọ́dún. Kábíyèsí. Ohun tó ṣe Agbáyadé kọ́ o. Ìyà tó jẹ́ tó gbẹ̀ ìyá mẹ́ta kọ́. Òun náà ló jẹ́ sílé ní kóòtù àgbò. Èmi tó máa pa bàbá Abúlé ní ìlànà Èkìtì kọ́. Tí ó yàtọ̀ sí ètò tó pa Ìkejì ní Abakaliki. Nígbà tí mo sọ Ìkejì sí wá rántí ìwà láyé ló jẹ́ kí rántí o. Nígbà tí àwọn àgbẹ̀ owó gà ẹ̀yìn náà àti gbọ́ ètò ìyàgbéjọba tó pè ọ́gà ní owó gà. Ó wá polongo ẹgbẹ́ ẹgbẹ́ ní ilẹ̀ Sáòkè. Ló bí ọjà wa ẹ̀jẹ̀ tí wọ́n ti kọjá ẹ̀sà wípé ẹ̀ lọ sókè lẹ́sìn. Ilé àwọn Ìkejì kò lò. Ìjẹ́ mọ̀, àwọn aláìsí aṣọ Yorùbá ti NCNC àwọn àjọ ọ̀gá àgbáyé ló bá mú ìdí àti ìdí ló bá pa á. Ìmọ̀ bóyá Bọ́lájí wà ní. Tí Bọ́lájí bá wà ní gbogbo ilé yìí ó torí Yorùbá ní ọ̀rẹ́ ní aṣọ fún ẹ̀. Ṣèwádìí lọ́la ó lọ sí òde. Ló wá ní. Wọ́n máa sọ bẹ́ẹ̀ of integrity bẹ́ẹ̀ làwọn kan wà ní tí wọ́n ṣe kí wọ́n. Mo máa ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa Saheed Balógun, mo kí yín, mo kí bàbá wa Victor Adébáyọ̀, mo kí bàbá wa Great Aloni Josephine, mo kí yín màmá mi alálùbáríkà Adams Ọlámilékan Ẹ̀kálẹ́, Ayọ̀mí Kúndámíjù my brother nílùú Amẹ́ríkà. Ẹ rí i pé mo gbé picture olóyè ìjẹ́ ìgbé wa báyìí kẹ́yìn tẹ́wà nígbà náà kẹ́ lè rí bàbá wa akọni ilẹ̀ Yorùbá. Ta ló stand pẹ̀lú olóyè? Èmi máa stand with olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Kọ́ba Elédùmarè kó bá wa wà pẹ̀lú ẹ̀. Ṣé ẹ̀yin náà dúró pẹ̀lú ẹ̀ àbí láàrin méjì ẹ̀yin tí ẹ̀ ń sọ pé olóyè kò mọ ohun tó ń ṣe, olóyè kò mọ ohun tó ń sọ? Mo máa ń kí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ má bínú, ẹ jẹ́ ká rọra ṣe bí a ṣe lè ṣe lálẹ́ yìí. Èèyàn mélòó ló stand pẹ̀lú olóyè? Torí èmi dúró pẹ̀lú olóyè Ìgbòho. Ṣé ẹ̀yin náà dúró pẹ̀lú olóyè àbí ẹnu la fi ń dúró pẹ̀lú ẹ̀? Olóyè máa pariwo títì. Aago 10 ló fi lọ lù nílùú London. Ìyá mi Elizabeth mo kí yín, Princess Awoniyi mo kí yín. Ẹ jẹ́ n lọ sí Lagos Island ní Surulere ní gbogbo mainland, mo kí gbogbo yín. Mo kí yín ní ìlú Àjà, mo kí Alájà Ìgbòho. Ẹ̀gbọ́n mi Yẹmí Fátókè mo kí yín. Ẹ máa manage ni o, a lè pariwo jù báyìí lọ, if not àpá program ni o. Ibi tó ẹ̀ bá ti gbọ́ mi dáadáa ẹ jẹ́ sá lọ síbi tẹ́ ti máa gbọ́ mi ní gbogbo another platform, ibi tá ti ń stream pọ̀, so ẹ má bínú, volume yẹn kò lè lọ sókè jù báyìí lọ torí pé kí ni a manage ni. Mo kẹ́yìn tẹ́ ti wà lórí MixLR, àwọn yẹn tẹ́ ti use pé kọ́ mọ́ máa rójú mi tẹ́lẹ̀, so lálẹ́ yìí ojú mi ò ní jáde nínú program tá a máa fi parí ẹ̀. Mo kí gbogbo yín. Bàbá mi Victor Adébáyọ̀ ní we can hear you, má yẹ kó disturb ẹ Koiki, máa sọ̀rọ̀ lọ, ó loud ní bí a network Nàìjíríà. Mo kẹ́yìn ti Canada, mo kẹ́yìn ti America. Easy mo kí ẹ. Èèyàn mélòó ló dúró ti olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ? Mo kí bàbá wa Aládé Ṣakiru, bẹ́ẹ̀ ṣe ń comment náà ni mò ń rí gbogbo comment yẹn. Mo dẹ̀ fẹ́ make sure pé I'm not missing any comment torí platform 13 stream ó pọ̀ ní different layers. Mo kí bàbá mi Adéyẹmí lẹ́ẹ̀kan sí ẹ̀yin náà ní ká fi volume sí, volume yẹn náà ti wọ́ọ̀kì bẹ́ẹ̀ yẹn,
mo máa ń kí bàbá mi Ifádéméjì Ẹ̀kálẹ́sà Ifáṣẹ̀hun, èmi náà máa jẹ́ Ifá ni tèmi náà ń jẹ́ bí ìyá mi Ifágbémilékè. Mo wá ń dágbére fún gbogbo ẹ̀yin pé wọ́n mà ti pọ̀ ọba méjì nílẹ̀ Yorùbá èní yìí nínú ọdún táwa iná mà ní. Mẹ́wàá máa ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ìlú Amẹ́ríkà lẹ́wà ní Texas, ẹ ṣé gan ni bàbá wa Victor Adébáyọ̀, ẹ ṣé gan ni. Ẹ má bínú pé landscape là ń lò, ẹ jẹ́ ká kọ̀ra manager, ká kọ̀ra máa manager. Ìyá mi Bolúwa ti fẹ́, mo kí yín. Bishop Adésínà, wọn láwọn náà kí gbogbo wa. Ẹ jẹ́ ká wá play anthem wa, àjẹpà ti wọnú ètò lọ nìyẹn. Àwa kọ́kọ́ pé Bishop kó bá wa sọ̀rọ̀ fún ìṣẹ́jú mélòó kan. Ẹ má bínú lẹ́ẹ̀kan sí pé bí program ṣe lẹ́ẹ̀ bó ṣe wá nìyẹn. Ẹ jẹ́ n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ brother mi, ẹ̀yin tí ẹ bá ń gbóhùn mi, ẹ bá ń kí wọn pé wọ́n ṣẹ mí o, èmi náà dẹ̀ ṣe anybody. Yorùbá nation ni gbogbo àjọ gbé dání. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan kò sí bí a ṣe fi ṣe program Yorùbá nation láti bí ọdún mẹ́ta tí a ní táwọn síra wa. Ọmọ Yorùbá ni gbogbo wa. Ìyẹn brother mi Wálé Àlí, mo gbóhùn yín o. Ọba Elédùmarè á bá wa pẹ̀lú yín. Ọba Elédùmarè á dúró tì yín. Ọ̀nà tó lókàlùkù ń lọ ó lè yàtọ̀ lóòótọ́, but ọmọ Yorùbá ni gbogbo wa. Mo ti gbọ́ ohun tẹ́ fi ránṣẹ́ láti inú program yín. Èmi náà máa ń kí yín láti ọ̀dọ̀ wa níbi tá à ń pè ní Koikimedia. Kọ́ba Elédùmarè kó dáríjì gbogbo wa, kó wà pẹ̀lú wa. Ìfẹ́ kan náà ni bàbá Akíntóyè kúkú ti sọ tẹ́lẹ̀ pé ká fi jọ ṣe Yorùbá nation kó tó di pé gbogbo ẹ̀ rí bó ṣe rí. Ìfẹ́ kan làwa dẹ̀ sì gbé dání. Àwọ̀ ọ̀yà kúrò nínú ìfẹ́ náà. Ẹ bá mi sọ fún bàbá wa Wálé Àlí pé a gbóhùn wọn o, a dẹ̀ dúpẹ́. Bàbá Elédùmarè kò ní dá ìjà sáàrin gbogbo wa. Àwa tí àìtíjọ gbọ́ra wa yé náà, bó bá yá àjọ gbọ́ra wa yé nígbà tásìkò bá tó. Àìtí gba Yorùbá country o, gbogbo ẹnu mo fi sọ as a journalist. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká play anthem wa, ká tẹ̀síwájú nínú ìrìnàjò Yorùbá nation campaign. Campaign la gbé dání, àmọ́ ti ń pa wá lójoojúmọ́. Ọba méjì ló ti mú kúrò lórí ilẹ̀ ayé nílẹ̀ Yorùbá lénìí. Ọba kẹta ó dà pé àwọn oníkan sára, àwọn ọya fi ọ̀fẹ́ wọ́n fi gbéra wọn kúrò níbi tí kidnappers, terrorists tó fi pa wọ́n sí. Ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí ìyá wa lẹ́ẹ̀kan sí Bolúwa ti fẹ́, Olúwa fẹ́ràn mi, Abíọ́lá. Mo kí yín ẹ ṣeun Kóìkì. Elédùmarè kò ní bá ọmọlúàbí yín jẹ́. Bẹ́ẹ̀ ni lẹ́ẹ̀kan sí mo kí bàbá mi Wálé Àlí látòrí ètò wa níbi. Mo kí gbogbo àwọn medias wa tàjọ ń ṣiṣẹ́ takuntakun. Níbo ni ká ti bẹ̀rẹ̀? Ọ̀nà wo ni ká gbà? Gbogbo èèyàn ló ti pè mí, Kóìkì ṣó ti rí n tó ṣẹlẹ̀ lÉkìtì. Mo ní gbogbo ẹ̀ náà pátápátá ló dórí dẹ́skì mi. Kódà iná kan tún jó ní ìlú Ìbàdàn lénìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo gbé Koikimedia team jáde. Ẹ ràn wá lọ́wọ́, ẹ fún wa lọ́kadà. Irú tó ṣẹlẹ̀ ní Ekiti báyìí, mo fi gbọ́ ọmọ mi dìde láàárọ̀ ọ̀la
tó bá yẹ pé ó ní ọ̀kadà ni á débẹ̀ láìpẹ́, bó nígbà tá a lọ́kadà tá a ní mọ́tò a kọ́kọ́ lọ wọ bọ́ọ̀sì kó tó débẹ̀. Ẹ jọ̀ọ́ à ń bẹ̀ yín ni, bẹ́ẹ̀ bá rà fún wa á gbà á, bẹ́ẹ̀ bá fún wa lówó á rà á. Torí pé àsìkò táwa yìí mídíà tó lè máa sáré kiri òun ni mídíà tiwa. 25 staff landing on the ground and they are ready to serve. Táwa náà bá ready láti support Koikimedia. Mo tún sọ fún yín lẹ́ẹ̀kan sí pé èmi ò níṣẹ́ kankan ju Yorùbá nation. Bí èèyàn kan bá ní lọ wáṣẹ́ ẹ̀ ń waste time ara yín. Mo ti serve UK government for 20 years plus. Ẹ jẹ́ ń serve ọmọ Yorùbá náà díẹ̀, ẹ jẹ́ á ṣiṣẹ́ fún yín, ẹ support wa. Ọ̀kadà wọ́n ní 900,000 ni, ó kéré ní nǹkan tí èèyàn mẹ́ta lè rà. Ẹ jọ̀ọ́ torí ọ̀la ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́kìtì, ìṣẹ̀lẹ̀ mẹ́ta ló ṣẹlẹ̀. Àwọn ọba tí wọ́n pa district kọ̀ọ̀kan ni wọ́n, ọba tó escape district kan ni ó di mẹ́ta. Wọ́n tún wá ní school kan náà, ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní school yẹn níbi tí àwọn bòròró, tá bá ń lo bòròró ẹ máa gbà bẹ́ẹ̀ lálẹ́ torí pé code la fẹ́ fi sọ̀rọ̀, especially torí platform tiwa wọ́n ti shadow banned ẹ̀. So we are trying to be very careful when it comes to using Fúlàní ní gbogbo ìgbà. So tẹ bá ń gbọ́ bòròró àwọn Fúlàní làwa ń pè bẹ́ẹ̀. So kó kàn fi yé gbogbo wa. So mo tún rọ̀ wá, mo ń bẹ̀ wá, ẹ fi ọwọ́ sàwò, GoFundMe wá wà níbẹ̀. Kò ní takú síbi tó wà, ó wà ní 500 látijọ́ ta ti gbé sílẹ̀, kò lọ sókè kò lọ sísàlẹ̀. Mo kí ìyàwó Comfort Adélẹ́yẹ torí pé ìlú Èkìtì nísìn. Ẹ ṣé gan ìyàwó Comfort, wọn náà kú iṣẹ́ Koiki White Lion. Please, I am from Ekiti. I have not heard about it. Ọba méjì ló ti pa lẹ́kìtì lẹ́nìí o. Gbogbo ẹ̀ la máa sọ fún yín lálẹ́ yìí. Kí lorúkọ ọba náà? Agbègbè wo ni? Gbogbo ẹ̀ lẹ máa gbọ́, but a ṣì ń kọ́kọ́ raise the fund again fún Koikimedia. Torí pé lọ́la nísìn kò ní jẹ́ pérú Èkìtì tí mo dẹ̀ ní staff tó ń ṣiṣẹ́ níbẹ̀ ká má wá lè gbé staff dìde kó lọ sí area yẹn, àbí pé ká tún gbé extra jáde. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹni tó bá fẹ́ support wa ẹ má jẹ́ kí support yín kó dáwọ́ dúró. Gbogbo ẹni tẹ́ ń ṣe náà kò ní tán níbẹ̀ o. Ẹ ṣé gan ni. Bàbá mi Mao Olúdáre JP, mo fi tẹlẹ́dùmarè kí yín. Easy Ọláwálé mo kí ẹ, Easy ti Miami mo kí ẹ. Bàbá mi Sunday Adébánjọ. Gbogbo wa náà la kúkú ní responsibility lóòótọ́, but responsibility ta ní nísìn ni pé media, ẹ má jẹ́ kí media lack anything. So ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ team wa tó wà ní on the ground ní ìlú Èkìtì, kọ́ fún wa ní the current development in tó ń ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ bá gbóhùn sókè bàbá wa, ẹ ní láti dárúkọ yín fún gbogbo ọmọ Yorùbá. Ẹ ká mẹ́sà, ẹ ká lẹ́ gbogbo ọmọ Yorùbá lílé lóko lẹ́yìn odi. Ohun tó ṣẹlẹ̀ ní èmi ó máa ń pe àkíyèsí ọmọ Yorùbá nítorí pé ó ṣẹlẹ̀ ní Ondo State lọ́jọ́ kìíní àná. Kò sí ìgbésẹ̀ kankan tí àwọn Yorùbá lè dà tí wọ́n gbé sí. This very state tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ yìí, ó wá pò pé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní some years back tí àwọn ọba yìí tí wọ́n sọ wípé kán lọ máa àrẹ́sì wa wípé àwa là ń da ìlú rú, tí wọ́n lọ rìpọ́ọ̀tù wa ní station gbà yẹn. Kò pẹ́ sí wọ́n kidnap ìkan lára àwọn ọba tí à ń sọ yìí nígbà yẹn náà. Tí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ CSI tí à ń jẹ́ nígbà yẹn tó gbà wá kalẹ̀, tó ní kọ́ lọ máa gbé àwa pé àwa la dà lóru. Wáì tó fi jẹ́ wípé Fúlàní tó jíyàn gbé, tó ń pa wá lọ́mọ, tó ń pa wá láya, kí ló dé tó jẹ́ pé wọn ò declare wọn yà as terrorists àti as wọn àdàlú? Ẹ wo eléyìí tó wá ṣẹlẹ̀ báyìí lénìí. Ṣé kò ń pe àkíyèsí ọba? Kí ló dé tó jẹ́ pé owó iná wọn bá wa ń wá kiri? Nígbà tí ẹ bá kó owó jọ, tí ẹ kó gbogbo ẹ̀ jọ,
tí ogun ṣẹlẹ̀ tí gbogbo ẹ ṣẹlẹ̀ tí ẹ ráyè sá lọ tí àwọn tí ẹ dẹ̀ ń sá tẹ̀lé tẹ̀lé ń sábà ní problem wa kí ni ìṣòro wa ẹ̀yin Yorùbá leaders nítorí pé tó bá jẹ́ pé Yorùbá leaders ti dìde mo mọ̀ wípé ará ìlú á ti dìde pẹ̀lú wọn ó dá mi lójú ni because àjọ ń gbé ni mo mọ̀ pé ìbẹ̀rù tí àwọn ọmọ Yorùbá tó kù tó ń bẹ̀rù ni wípé àwọn leader wa àwọn gangan nìṣòro wa nítorí pé àwọn la sọ yìí pé kán lọ máa gbé wa ìbẹ̀rù tí ọmọ Yorùbá ń bẹ̀rù nìyẹn ẹ̀ ń sọ wípé kò sí nǹkan kan kò sí kinní kan same local government tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ yìí bó ti ń ṣẹlẹ̀ kò ń ṣe ní kò ń ṣe àná ló ti ń ṣẹlẹ̀ ní Ìkọ̀lé local government tó ní agbára time to time tó ń pààyàn bẹ́ẹ̀ time to tí ní òsì òtí ẹ̀ ní gbé ẹ wá àwọn ilé tuntun wá ṣẹlẹ̀ lẹ́nu ó ń pe àkíyèsí ọmọ Yorùbá àwọn tó ń jà fún òmìnira kẹ́yé pé wọ́n ní terrorist wọn ò ń ṣe terrorist ẹja dìde ọ̀rọ̀ yìí ń fẹ́ àkíyèsí Israel ìgbà tí ó ń ṣẹlẹ̀ ní Israel ò gbé bíbélì tá à ń pè kiri dé ilẹ̀ Yorùbá o bíbélì làwa ń gbé kiri a ní kí ẹni tó ń sin Ọlọ́run kó bá sin Ọlọ́run ṣùgbọ́n kí ló dé táwa gan tá a gbé ẹ̀sìn ẹlẹ́sìn tí a gbé lérí ju ọ̀wọ́ gọ́gọ́gọ́gọ́ tó ní ẹ̀sìn lọ kí ni ìṣòro wa àkọ́dé tó báyẹn wọ́n ní ìkan lára àwọn ọba yẹn wọ́n ló lọ ó dà pé yẹn ní nǹkan ìṣẹ̀bálẹ̀ wa dání eléyìí tó jẹ́ ìṣẹ̀bálẹ̀ tiwa kí ló ṣẹlẹ̀ táwa ò lè gbárùkù tí a fi dìfẹ́ dára wa bí Israel ṣe ń lo nǹkan tó ní báyìí láti máa fi dìfẹ́ dára wọn kí ni ìṣòro àwa Yorùbá kí ni problem wa ó ti dójú ẹ o àwọn tẹ̀ ń sá tẹ̀lé àwọn ẹ̀fà gbogbo wọn tó bá ṣẹlẹ̀ tó àwọn yẹn máa sá lọ o wọ́n á sá kúrò nílùú o wọ́n ní private jet tó máa gbé wọn láti inú ilé ara wọn o àwọn yẹn máa sá lọ ẹja padà lẹ́yìn wọn ẹ̀yin ọba ni ò lè sá lọ anywhere because ẹ̀yin ọba ni first target wọn tó bá jẹ́ pé ẹ̀ ń pọ́ lọ́rọ̀ yìí ẹ̀yin ọba ni first target wọn ẹ̀yin pé olóyè Chief Sunday Igboho CSI ẹ̀yin pé lé àdàlúrú mọ́ òun ṣe àdàlúrú ó ń jà fún ẹ̀tọ́ wa ni ẹ̀tọ́ olóyè ní gbogbo nǹkan láti sá lọ kúrò lẹ́rìn ìlú kí tẹ́rọ́rìsì má bàa bá ń lò ẹ̀ ṣùgbọ́n ẹ̀tọ́ wa ló ń jà fún láti rí pé kọ́ má gba ìlú wa kọ́ má pa ìran wọn ni bàbá wa CSI ń jà fún o ẹ ṣàánú wa ẹ̀yin ọba ẹ má jẹ́ kó pa wá láyé ẹ má jẹ́ kó pa wá lọ́mọ ẹ jọ̀ọ́ ẹ̀yin ọba ẹgbọ́n sókè ẹ̀yin jẹ́ kí gómìnà ìlú kan kó máa tẹ̀yìn pé ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ tẹ́ bá corporate mélòó ni gómìnà ẹ mú iye ọba tẹ́ wà ńlẹ̀ Yorùbá ni ẹgbọ́n sókè ẹ̀yin ọba ẹgbọ́n sókè ṣé mọ́ ṣe máa pa yín lọ lélẹ́yìí ẹgbọ́n sókè ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa kí ló ń ṣẹlẹ̀ kí ni ìṣòro yìí ẹ̀yin ranjú mọ́wọ́ ẹ̀yin ọba mi tó bú ọba ṣùgbọ́n eléyìí ó ti pe àkíyèsí wa kí ló dé ọ̀kadẹ̀rú tó máa ń gbéná wojú Fúlàní tí Fúlàní ò lè dúró lórí ilẹ̀ tiwọn tó jẹ́ pé àwa Yorùbá àwa ìran ọmọ aládé ní Fúlàní wá ń dẹ́rùbà kí ló ṣẹlẹ̀ Yorùbá àsìkò tó ẹja dìde ká kojú anything tó bá ohun tó ń bọ̀ yìí ká kojú ẹ̀ wọn tó wá mú ẹ̀yẹ lídà wa nìṣòro ẹ dìde. mi ò ní sọ jù báyìí sá. ẹ jẹ́ ká béèrè ìbéèrè bíi méjì kí correspondent wa nílùú Èkìtì kó tó di pé a máa ní kó máa lọ tí a bá rí support torí pé a ní funding ta lè fi gbé reporter wa jáde lọ́la in as much as ó ń wà pé kó lọ lọ́la a mọ̀ pé Èkìtì la wà but ẹni tó lọ́kadà tó ní mọ́tò àwọ̀ mọ́tò a máa náwó
bó tẹ̀ jẹ́ fún wákàtí kan nìyẹn bá rán yàn jáde àṣà ni kó dé bus stop ká sọ pé Koikimedia ní kó wọ mọ́tò ọ̀fẹ́ ibi tó ń gbé ó yàtọ̀ síbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ kó tà jẹ́ lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ náà ni èmi gan ní London tí bá fẹ́ lọ report wọn bí mi dá kí n wọ mọ́tò kí n sọ pé mo lówó mọ́tò bàbá rẹ̀ ní bá fún wa ní funding àgbé reporter wa tẹ́ ń gbọ́ wọn yìí wà lọ lọ́la wà lọ bá wa wá àwọn ìwádìí kéékèèké níbi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ẹ̀ ń sọ lẹ́ǹkan pé kò lè já kọ́kọ́ kò lè jẹ́ ẹlẹ́ǹkejì tó ti ṣẹlẹ̀ tá bá wo ìlú Èkìtì ní orí ato local government mélòó ló ń bẹ nílùú Èkìtì. 16 local government ní sà. mẹ́rìndínlógún. ẹ ṣe gan ni bàbá wa nínú local government tá à ń sọ yìí inú ẹ̀ ní local government tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ kí lẹ mọ̀ nípa local government yẹn àti pé bẹ́ẹ̀ tẹ́ ẹ mọ̀ gbogbo tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ agbègbè yẹn but information tó jáde ni pé Onímọ̀jò of Ìmọ̀jò Èkìtì kódà wọ́n ní bàbá yẹn ní PhD is an orator versatility is at his best Èkìtì ọba died in the hands of Bororo terrorists today. Onímọ̀jò yẹn ǹjẹ́ ti gbọ́ wọn rí ǹjẹ́ mọ̀ wọ́n a mọ̀ pé ọba ilẹ̀ Yorùbá pọ̀ káàkiri kò láìpẹ́ ká mọ̀ gbogbo wọn bọ̀ ní agbègbè tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ kí lẹ lè sọ nípa àwọn ọba tó ń bẹ ní agbègbè yẹn kó tó di pé Bororo pa ọba mọ́ wa lọ́wọ́ lénìí ní 29 oṣù kan nínú 2024 ẹ bá gbóhùn sókè alàgbà. ṣé kan ní sá gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè mo fi bẹ́ẹ̀ mọ̀ nípa ọba ilé tí wọ́n pa yín because ó ṣe gbogbo ọba pọ̀ ní ìpínlẹ̀ Èkìtì dáadáa. Kò ṣe mi ò lè sọ pa but ní agbègbè ibi tó ti ṣẹlẹ̀ tí ẹ béèrè yẹn mo lè sọ pa nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀bẹ̀ dáadáa. Ní agbègbè the same local government tá à ń sọ ọ̀rọ̀ ń pa yín. This very local government yẹn ló wà ní ibi kẹta ní Èkìtì tó tóbi jù. Ó dẹ̀ jẹ́ local government tó ní igbó tó pọ̀ jùlọ ní ìpínlẹ̀ Èkìtì. Ẹni sùúrù alàgbà ìyẹn ní bìkan mo ti rí rìpọ́tì tí àwọn ọmọ wa kọ lórí blog wa ẹ jẹ́ kí n sáré kà síta fún just 10 seconds. 2 monarchs are the Onímọ̀jò of Ìmọ̀jò Èkìtì, His Royal Highness Ọba Olatunde Olúṣọlá in Ọ̀yẹ́ local government area, and the Ẹlẹ́sùn of Ẹ̀sùn Èkìtì, His Royal Highness Ọba Babatunde Ògúnṣàkín in Àjọní Ìkọ́lé local government area. The Alara of Ara in Ìkọ́lé local government area escaped when the armed terrorists accosted them and attempted to forcefully take them away. Kódà wọ́n fẹ́ jí wọn gbé ni kó tó di pé àwọn ọba yẹn bí wọ́n yarí mọ́ wọn lọ́wọ́ lọ́ fi pa wọ́n kò rẹ̀ sí gbẹ̀tùgbẹ̀tù lára wọn but ìkan ní gbẹ̀tùgbẹ̀tù ìyẹn sá lọ. They took their personal belongings. Wọ́n wá ní wọ́n drag body wọn wọnú igbó lọ according to eyewitness, adding that Alara of Ara Èkìtì àwọn escape àwọn ní gbẹ̀tùgbẹ̀tù lára. Ẹ jẹ́ ká kọ̀ torí local government ẹni ká sọ̀rọ̀ bá àtẹ̀mọ̀ àwọn ọba yẹn a ti gbọ́ nípa Ọ̀yẹ́ local government àti Ẹlẹ́sùn ní àwọn local government àwọn kábíyèsí kò ń ṣe inú agbègbè wọn ni ó dà pé wọ́n ti pa wọ́n but wọ́n náà ń bọ̀ ní meeting kan àbí nǹkan kan ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká kọ̀ wo adẹ̀ ń bẹ bàbá wa gómìnà wa ọlọ́lá wa èèyàn Oyèbánjí kọjọ́ kó bá wa gbégbèsè ibikíbi táwọn terrorists bá wà ká flush wọn jáde. Ní tí mo kàn fẹ́ ká focus lálẹ́ òun ni pé ìlú Èkìtì kí ni security tó wà lẹ́kìtì torí tá a bá ní ká kọ̀ wo local government kan in terms of Èkìtì kí ni present security bẹ̀ ní alẹ́ yìí àti lánàá àti ní ìtọ́ ń bọ̀ lọ́la yìí. Ẹ ṣe gan ni sá gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè sá ṣe rí presently ní ìkúpẹ́ gómìnà tó wà ní Èkìtì nsìn àwọn nǹkan kan ti wọ́ wá láti àtẹ̀yìn because àwa a kì í ṣe olóṣèlú but bí ọ̀rọ̀ bá ṣe jẹ́ ni a ṣe gbọ́dọ̀ sọ
this very governor nígbà tí gómìnà débẹ̀ tó dórí oyè torí nǹkan tó wà lé tébù the same gómìnà ẹ̀ ó increase salary àwọn àmọ̀tẹ́kùn láti pé pẹ̀lú nǹkan tó dé bá lọ́fíìsì láti pé ó tiẹ̀ lè put effort security issue pé kí security kó tiẹ̀ wà díẹ̀ ó gbìyànjú títí ẹ̀ according to nǹkan tó bá dé bá lọ́fíìsì bọ́ nǹkan tí wọ́n wá láti àtẹ̀yìnwá tó bá jẹ́ pé ìgbésẹ̀ gómìnà kan tí mo mọ̀ pé ó tún débẹ̀ tó tún ṣe ohun tó tọ́ nígbà yẹn nípasẹ̀ security ó ti tó bí gómìnà bíi mẹ́ta gómìnà kan ti jẹ lẹ́yìn ẹ̀kẹ́ni tó wá jẹ mi ní dárúkọ gómìnà tí mo sọ yìí this very governor ó declare Fúlàní as wanted lẹ́kìtì ó ní láti jẹ́ kó yí ará ìlú pé ibikíbi tí ẹ bá ti pàdé Fúlàní tó ń da ẹran jẹ oko yín ẹ pe attention wọn security sí kán lọ kó wọn kán bẹ̀ ní máa arrest wọn that very time in fact iṣẹ́ dún lẹ́kìtì gan gidi ilé o gbàgbàkúgbà fún Fúlàní kò tiẹ̀ fẹ́ gbọ́ ọ̀rọ̀ Fúlàní sétí lóòótọ́ ó níbi tóun náà kù sí ṣùgbọ́n ó ṣe iṣẹ́ takuntakuntakun ńgbà yẹn tó nípa ọ̀rọ̀ security nípa ọ̀rọ̀ Fúlàní yẹn kò fi ṣeré ńgbà yẹn wọ́n arrest many Fúlàní ńgbà yẹn tó bá ti fẹ́ lọ arrest wọn tó bá ti rí ọ̀wọ́ gọ́gọ́gọ́gọ́ kó wọ́n máa ń kó bàálù wọn ní as at that time. bọ́n ńgbà tí ó wá kúrò ńbẹ̀ ẹni tó jẹ lẹ́yìn ẹ̀ tó wá wọlé ẹni fi wọn ó tún bá débi pé ẹni tún ń fún wọn nílẹ̀ lẹ́kìtì ìdí nìyẹn tí mo fi ń sọ lẹ́ẹ̀kan wípé nǹkan kan ti wọ́n wá láti àtẹ̀yìnwá the same local government tá à ń sọ tí issue ti ṣẹlẹ̀ báyìí lẹ́nìí ó jẹ́ local government pé ohun tó ń kojú bẹ́ẹ̀ ẹ̀mí ènìyàn tó ti sọ nípa ẹsẹ̀ Fúlàní esma ní Èkìtì kò ṣe díẹ̀ sà ní agbára gan ó ní agbára local government tí mo mọ̀ dáadáa ni tí mo lè sọ mọ́ ṣe pa ẹ̀ tó kọ̀ jẹ́ kí mi kọ̀ dárò ọ̀wọ̀ kankan lórí afẹ́fẹ́ ni. Àgbọ́yé. So àmọ́ nǹkan this very local government wọ́n dẹ̀ ní ọba tó pọ̀ ọba 20 something ló wà bẹ́ẹ̀. Okay. The local government tí mo sọ. Bẹ́ẹ̀ ni sà. The same this very local government ló ní ọba tó pọ̀ jùlọ lẹ́kìtì. Wow. Bẹ́ẹ̀ ni sà. Ó dà ìbéèrè kan pé ọyà mú gbọ́ ẹgbọ́n sókè sà. So this very local government àbá àwọn ọba kan ṣe náà ń bẹ̀ tó jẹ́ pé àwọn náà ṣetán láti kojú nǹkan tó bá ń bọ̀. Wọ́n gbà tí a ṣiṣẹ́ dé stage kan tí ẹ bá rántí sà ń gbà kan sẹ́yìn sà ẹ kó àwọn tọ́ọ̀ṣì kúkú wa láti pé ká lọ pè fún àwọn ọlọ́dẹ wọn. Ọ̀rọ̀ àgbà bẹ́ẹ̀ ni mo rántí. Same local government yẹn ni sà. Tí a lọ pè fún wọn tí a ṣe fídíò ẹ̀dá sẹ́lẹ̀ sí. A ṣe iṣẹ́ débi kan a rí wípé ìjọba ò fún wọn ní àyè as at that time kì í ṣe ìjọba tó wà bẹ́ẹ̀ báyìí o. Láti perform. Àṣà àtijọba wọn ò fún wọn ní àyè wọn ò fún àwọn ọba yẹn ní àyè. Láti jẹ́ kó perform. Àmọ́ nǹkan tó fi ojú ọba mi rí nígbà yẹn. Bẹ́ẹ̀ ni sà. Àdúpẹ́ fọ́lọ́run. Ó dà pé fẹ́ fi ìbéèrè kan síwájú sà. Ìbéèrè kan tí mo kàn sì fi bí òun náà ni pé ìbéèrè kan tó kù tí mo fẹ́ bí òun náà ni pé bí nǹkan ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá kí la tún lè sọ fáwọn èèyàn wa tó fi lè fi gbọ́ ọ̀rọ̀ Yorùbá nation. Ẹ ṣé gan ni sà. Gẹ́gẹ́ bí ọgbọ́n orí tèmi bó ṣe mọ àní dákẹ́ náà ni. Lóòótọ́ kò sí bí a ṣe tún fẹ́ sọ ju ilé tí olóyè ti sọ àtìlẹ́ tẹ̀yìn gan pàápàá tẹ̀ ti ń sọ láti ọjọ́ yìí. Kò sí bá a ṣe fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ.
ṣùgbọ́n a máa sọ náà ni so that àwọn ìran tó ń bọ̀ wọ́n á lè máa sọ wípé lágbájá sọ báyìí lágbájá sọ báyìí ṣebí ìtàn awúrúdu àti àwọn kan lánàá ṣebí wọ́n sọ báyìí gbogbo tí Awólọ́wọ̀ ṣe ṣebí wọ́n sọ eléyìí tí Abíọ́lá náà dẹ̀ ṣe tó ń wá pòkè lọ́jọ́ kìíní àná ṣebí à ń sọ báyìí. À á kọ̀ntínú láti máa tó náà ni tó bá wù wọ́n kó gbọ́ tó bá wù wọ́n kó má gbọ́ ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí èmi á máa bèèrè wípé ẹ má jẹ́ kí ìran wa kán fi ìran wa kán fi pa ìtàn burúkú ẹ jẹ́ ká dìde sí ohun tó wà lẹ́yìn ohun tó rọrùn ní láti kojú ṣùgbọ́n ǹjẹ́ àwa gangan fúnra wa ìjẹ́ àṣetán láti kojú ẹ̀. Ẹ ṣé gan ni. Ìbéèrè tí a fúnra wa nìyẹn. Ẹ ṣé gan ni. Correspondent wa lẹ gbọ́ láti ìlú Èkìtì tí wọ́n bá wa sọ̀rọ̀ tán. Mo kí bàbá wa Àkàlàmàgbò TV ẹ̀ka lẹ́sà. Mo kí bàbá wa Kẹ́hìndé Òsénì. Ẹ̀yin tẹ́ bá wà lórí software ẹ máa rí picture kan náà wọn bá tí à ń sọ̀rọ̀ ẹ̀ lé orí channel wa. Mo kí bàbá wa Mákindé Tóbi. Mo kí ìyá wa Mọ́rẹ́níkẹ́jì Bello. Mo kí bàbá wa Kẹ́hìndé. Gbogbo wa náà láti gbọ́ ohun tí correspondent wa fi bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Easy nílùú Miami ká tó wá bá Bishop sọ̀rọ̀ bíi méjì mẹ́ta. Ní pẹ́ lórí ètò tálẹ́ yìí mobile studio là ń lò ó yẹ kó ti yé yín. Ariwo tí olóyè Ìgbòho ń pa láti bíi ọdún mẹ́ta pé wọ́n ti wọlé sí wa lára. Ẹ jágbọ́n tí Easy fẹ́ bá wa sọ. Ẹ gbóhùn sókè alàgbà. Koikimedia mídíà gbogbo mídíà ẹ̀ka sọ ẹyọ ọmọ Yorùbá ẹni àǹgù tẹ́ bá wà Easy Dollar straight up from Miami Azeez lórúkọ tọ̀dọ̀ mi ọmọ Yorùbá ni mí o. Situation tó tún ṣẹlẹ̀ ní Èkìtì nísìn ìkẹta sí bí o bọ̀dì kọ́tẹ́ máa sọ ẹyọ ọmọ Yorùbá wọ́n ti gbógun wọlé o. Kò ṣe dandan rí pé kọ́ jiná síbi kan ọ̀ọ́kọ́ rí pé òkè ṣùgbọ́n ti bẹ̀rẹ̀ bí kan kò ń ṣe gbogbo nǹkan ní ogun eléyìí ogun pé òkè ẹ lọ pa àwọn ọba wọn tó bá ti jáde tó bá ti tún jáde náà ẹ ti pa wọn lọ ọba orí ọba ló ti bẹ̀rẹ̀ o. Ẹ̀yin pípù ẹ̀yin ọmọ Yorùbá ẹ má dúró o ẹ má sùn para o ogun ti gbé o kò sí ẹ tó pò o kò sí ẹ tó pè fún ogun o bọ̀ àwọn ti gbógun ọba ń sìn o wọ́n gbógun ọba ní ilẹ̀ wa ń sìn àwọn ọmọ Yorùbá adẹ̀ tún sùn eléyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o ẹ lè dúró dé Ìgbòho ṣà ọmọ aládìkún èèyàn tọ̀dọ̀ mi ò ní kún kékeré ẹni tó bá ní o máa kú òun ló máa kọ́kọ́ pẹ́ kò bá jọmọdé kò bá jágbà òun ló máa kọ́kọ́ kú dànù. Ìgbòho ṣà ìwọ ṣà farabalẹ̀ a máa gbéyà sínú kọ̀ọ̀tù lágbára Ọlọ́run lágbára Lédùmarè a máa sì yá kò sí nǹkan tó máa dín yẹn dúró. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ tó Ọlọ́run Easy Dollar ló sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ ẹ má fi gbogbo ara sun o. Ọba mọ́ nílẹ̀ Yorùbá kò sí ọba mọ́ tó lè dìpẹ́ǹdì ẹ̀yin gangan ẹ̀yin tó jọba lé lórí gangan lẹ́ máa bọ́ síta sí ẹ máa ní ẹ̀ nígbà mọ́ o. Àwọn ọba yóò lè jà fún yín mọ́ o wọ́n ti wà lórí payroll ẹ gbà bẹ́ẹ̀ àwọn ọba ti wà lórí payroll wọn ò lógún kankan lọ́wọ́ mọ́ ọba ló jẹ́ kó máa pàṣẹ gómìnà ló ń pàṣẹ fọ́ kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà kò jẹ́ kó rí bẹ́ẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ tó Ọlọ́run o ẹ jọ̀ọ́ ẹ má yẹ kó máa fi pa style o wọ́n tún pa àwọn ọba sí nílùú Yorùbá nílẹ̀ Yorùbá ń bó nìyẹn ti ń ṣẹlẹ̀ ẹ jọ̀ọ́ ẹ jí ẹ̀yin gómìnà ẹ jẹ́ àsọwọ́papọ̀ ẹ̀gbọ́n tí kò sọ nìyẹn ẹ jẹ́ àsọwọ́papọ̀ ìgbòho tí gbogbo nìyẹn Ìgbòho wà all right ẹ jọ̀ọ́ Ìgbòho fẹ́ kọ́ máa pa á lọ́nà ló ṣe pariwo síta ẹ̀yin pípò yìí ẹ̀jẹ̀ tún rí sí wọn tí wọ́n á ka ọmọ lẹ́sìn wọn tí wọ́n pa àwọn ọba mélòó la ní nílẹ̀ Yorùbá ń sìn ní tẹ́tẹ́ bá pa méjì sí ẹ̀ nẹ́sùn ọ̀nà tó bá pa méjì mélòó ló máa kù ta ló máa jọba lé wa lórí ẹ̀yin ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ ẹ jí ẹ má dúró de anybody ó jẹ́ kẹ́tì wà lórí títí sí kẹ́tì máa sun àsun everything
Get down also everything right now because project come happen. You have to defend yourself. Nobody will defend you right now. Koikimedia, gbogbo àwọn media, àwọn bàbá Luka, gbogbo bàbá Ekiti, gbogbo ń pariwo náà ẹjọ́. Àwọn náà ti rí ni. Ẹ dìde, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹjọ́. That's my advice to all my Yoruba people, and I love you, and may God bless all my Yoruba people on the land. Thank you, Mr. Koiki. God bless you, sir. adúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi Easy, ẹ má bínú pé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pé ẹ máa ṣe sùúrù pẹ̀lú mi gan ni torí pé I am not in the full mode studio. Ẹ ṣe sùúrù pẹ̀lú wa, ẹ dẹ̀ mọ̀ pé as usual there's a lot of things that we need to talk about, but again ìyẹn la ṣe ní ẹ fún wa ní resources tá a máa fi ṣiṣẹ́. Iṣẹ́ media, it can be done from the home, but also it has its own side as well. So let us understand that. Torí pé it is 10 o'clock, it's 10:30. For our media, ilẹ̀ ò tí ṣú, but when you're operating from home, it's a completely different thing entirely. So I'm not going to take any call for now. Ẹ ṣe sùúrù, mo ń bọ̀, mo ti dé. Ẹ dá gbélé. Má bínú, fún mi ní few seconds kí n fi Màláfíà mo fẹ́ play, but the sound is not coming out. Not too sure why. But, so let's go back and play this. Which is it for you, Dr. Badaya? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna? In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you. That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers. Yes. That's big. Yes. Yeah. Okay. How will the government just say, oh, it is revenge killing and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Okay. Moving ammunitions, moving logistics, Okay. moving money, Okay. and distributing them in different parts of the country. They're already in the south, Okay. in the rainforests of the south. Okay. They're everywhere. Okay. They told us Okay. that when they finish these rural killings, Okay. they will move to phase 2. What is the phase 2? The phase 2 is they will go into the urban cities, To do what? going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Wow. Gbogbo alágbọ́ ntí Màláfíà Ọ̀bádìyà tó sọ pé by 2022, kò ń ṣe 2022 ti Dúpọ̀ Onítìrì oní 419. We're talking about the crime against evil tí wọ́n fi ṣe fún wa. Let's play that again just to listen to it one more time. Mo ń bọ̀ mo tí ì dé, mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Which is it for you, Dr. Badaya? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna? In fact,
It is not only unable, Okay. it is unwilling, Okay. and we have good reason to feel that they are part and parcel of the killers. Okay. Let me make some revelations to you. That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers. In fact, it is not only the government just say, oh, it is revenge killing and so on. Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. Okay. The body language of this administration, okay, the body language of the state government okay, shows clearly that they have a hand in the killings. Okay. No doubt about it. No doubt Because about it. you see, General Abacha, Kiloso. and people don't give him his due. Okay. Do you think you would have tolerated such nonsense? Hmm. And let me make some revelations, because Okay. some of us also have our own intelligence networks. Kiloso. Okay. Have met with some of the bandits. Kiloso. We have met with some of their high commanders. Ani Kiloso. One or two who have repented. Okay. They have sat down with us, Okay. not once, Okay. not twice. Okay. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. Okay. They have a sophisticated network. Okay. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Okay. Moving ammunitions, Okay. moving logistics, Okay. moving money, Okay. and distributing them in different parts of the country. They're already in the south, Okay. in the rainforest of the south. Okay. They're everywhere. Okay. They told us Bekini. that when they finish these rural killings, Kilo ma wa ṣẹlẹ̀. they will move to phase 2. Okay. The phase 2 is they will go into the urban cities, Okay. going from house to house, Okay. killing prominent people. Killing prominent I can tell people. you, this is the game plan. Eh? By 2022, they want to start a civil war in Nigeria. Interesting. Prominent people. Ibadan bomb blast. Prominent people. Yawa comfort. Mo kí bàbá mi Kúnlé Shita. Mo kẹ́yìn tẹ́tí darapọ̀ mọ́ wa. Like I said, it's a mobile studio. So sometimes there'll be, it's ye. So I'm sure everybody knows that we are family. Odigba taba ní full proper studio tiwa. Ẹ jẹ́ n sáré kanti Grandma Comfort Adeleye àwọn ọmọ ìlú Èkìtì akọ ara fẹ́ra kú ọba méjì ó ti kí n sọ pé ọba kú nílẹ̀ Yorùbá a ní ọba wàjà ọba méjì ti wàjà nílẹ̀ Yorùbá lénìí ní 29th of January ọdún 2024 níbi tí a ti ń pariwo lójoojúmọ́ àwọn bòròró ló pa wọ́n kò ń ṣàwọn ọmọ Ìgbò ló pa wọ́n ìyá mi ní RIP to Dr. Malafia. Ẹ jẹ́ n sáré make a correction kan torí sometimes our media náà máa ń ṣe mistake. So correction ni pé program tí mo ṣe níjẹta mo tẹ̀ rántí pé mo sì mi lọ sí China ní 2014. Àwọn náà wá ń tún program yẹn wò. Wọ́n wá pè mí pé ó ti gbàgbé pé mo lọ China ni. Ṣèbí ìwọ náà ni mo torí ẹ̀ lọ nígbà tí a ní computer shop. Ọwọ́ láwọn ọ̀dà kan ta fẹ́ ṣe àwọn chargers àtàwọn other stuff as a computer engineer. Mo ní mo tẹ̀ rántí mọ́ rárá nígbà tí mo sọ pé mo sì mi ti lọ sí 23 countries bọ̀bọ̀ tí di China. Mo correct ọ̀rọ̀ yẹn. Mo sì mi lọ sí China ní 2014. Àwọn àtọ̀rẹ́ wọn yẹn náà dẹ̀ ṣì wà ní London. Kódà nígbà tó lọ mo sì mi jẹ́ kó yé mi pé òjò ẹ̀wọ̀n pé òjò máa ń pọ̀ gan ní China. Wọ́n ní òjò yẹn dà wúúú but within tójò yẹn dá báyìí gbogbo drainage system yẹn ó sọ́kò omi yẹn wá sísàlẹ̀. That is the power of technology, the power of mo ń bọ̀ ẹ̀gbọ́n mi Sunday Adébánjọ máa ń kà ń kọ́tẹ́kọ́ the power of development. So lẹ́ǹkan sí there is a correction. Metro náà máa ń ṣe mistake yẹn kò sí media tó lè ṣe mistake. So mo kí bàbá wa Ìdòwú ẹni afẹ́. So my mom has been to China in 2014. Ẹ jẹ́ n sọ tí Grandma Comfort Adeleye sọ wọ́n ní Elédùmarè o Koiki ọba yẹn is just 2 miles to my village. The other ọba is from Ìkọ́lé local government. Even Elesu is an in-law. Hey, wàhálà má ti wọlé Yorùbá báyìí o.
Ẹpọ̀n bàbá mi orúkọ yìí lágbára díẹ̀ o. Ẹni bàbá wa Koiki akọni ọmọ Oòduà. History will never forget you from the beginning till now. May our ancestor be pleased with you. Ẹ ṣé gan ni. N tẹ̀ mọ̀ bí tí mo ti fi bẹ̀rẹ̀ lálẹ́ yìí. Ẹ mọ̀ pé nígbà míì àwọn news in Nigeria ó ti use máa wà náà but kò sí bá ṣe lè gbọ́ tó náà. Ara ta ló fẹ́ kí ọba ilẹ̀ Yorùbá kú? Kò sí. So ẹ̀yin ará Ekiti, àwa ọmọ Yorùbá, akọ ẹ̀rá fẹ́ra kù. Bàbá mi tí Majek mo kí yín. Wọ́n ní, how many times are you going to keep yelling and appealing? Don't you see that Yoruba have lost their warrior like mentality? Christianity and Islam has castrated them. Báwo tẹ̀ ni terrorist wọlé tó pọ̀ ọba? Ṣé àwọn ọba ò ní àjẹsára mọ́ ni? Ẹ̀ma ẹ̀kẹ́ mi tún lọ síbẹ̀ yẹn. Mo kí bàbá mi Adébísí Bòbóyè. Dizzyman 123 wọ́n ní ó yẹ kí wọ́n ró àwọn ọba wa ní agbára. Mo kí ìyá wa Mọ́rẹ́níkejì. Àkàlàmàgò sọ pé Koiki is number 1 media, no doubt about it. Kò ní bàjẹ́ fún ẹ. Mo kí gbogbo àwọn world media. Kí la ti fẹ́ ṣọ̀rọ̀ sí lálẹ́ báyìí? Kí la fẹ́ ṣọ̀rọ̀ yìí sí lálẹ́ yìí? Má ṣe o. Ṣé pé wọ́n lè wọlé pa àwọn ọba wa bẹ́ẹ̀ yẹn? Ìgbésẹ̀ wo la máa wá gbé lórí ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí? Ṣé báwa la ní security nísìn? Kí ló dé tí security wa fail wa? Wọ́n náà wà la ní Inspector General of Police, àwa la ní military. Jagaban ti fún wa ní gbogbo yẹn. Kí ló dé tí Jagaban wa fail wa? Ẹni tó lè ṣàlàyé fún wa òun náà ni Bishop. Tó bá tó time tí mo fẹ́ disconnect wọn máa jẹ́ kó mọ̀. But máa fún wọn láyè kọ́kọ́ fi bá wa sọ̀rọ̀ briefly kó tó di pẹ́yìn tó kù àfẹ́yìn náà láyè. Torí pé mo ò ní charge gbogbo àwọn phones yẹn, so mo monitor àwọn battery sẹ̀lẹ̀. Ó ṣì wà enough láti last wa fún another 40 minutes. Tó ọbẹ̀ Elédùmarè kò ní fi wá sílẹ̀. Please give chance for rest to rest dáadáa. Kódà mo sì ní kó máa ń ṣọ́ra láti fi pè mí torí pé time tó bá fẹ́ pé ó lè jẹ́ time yẹn ni mò ń sùn. Bá máa play orin lọ́wọ́ ọ̀sán, kò sí time tí mo lè sùn láyé yìí. Lọ́sàn gangan báyìí tí bá dijú báyìí mo ti sùn lọ. Mo máa ń sọ fún ìyàwó mi pé sójà no dey sleep. Bishop Adesina, mo mọ̀ bí ta ti fẹ́ bá wa mú ní alẹ́ yìí. Ẹ̀yin náà ni analyst wa tí a lè kọ́kọ́ pè. Ẹ̀yin náà ni ẹ wà nílé tí ẹ̀rín nǹkan tó ń lọ. Àìtẹ́ tí sọ̀rọ̀ owó lálẹ́ yìí, ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá. Wọ́n máa pa ọba méjì. Ẹ̀yin náà wà ní àdúgbò tẹmọ gbogbo ibi tí à ń dárúkọ yìí torí pé ọmọ òkè lọ́nlọ́yìn náà. Kí lẹ fẹ́ bá wa sọ lálẹ́ Bishop? Ẹ bá wa gbóhùn sókè kí gbogbo ọmọ Yorùbá kí a gbóhùn yín. Oshe Koiki, thank you very much. Number 1, mo kàn fẹ́ buttress lórí ti China tó tiẹ̀ kọ́kọ́ sọ. Jẹ́ o mọ̀ wípé ní China wọ́n ń dúró de rainy season or ìgbà ọ̀dá àbí ìgbà òjò. They have a system program káàkiri ilẹ̀ wọn for humidity capture tó jẹ́ pé ó máa rọ òjò nígbà táwọn bá fẹ́ kó rọ òjò. They control rain. So wọn ò ní ìgbà òjò, wọn ò ní ìgbà ẹ̀rùn. They control rain to fall at when they want it to rain because they have humidity store machine. Ó ní nọ́ọ̀tì wọn tó ní snow. Wọ́n máa ń kó snow yẹn wá sí ibi south wọn tí ò ní snow in humidity machine tó ti create gbogbo community káàkiri. So ìyẹn ló máa fẹ́ lọ bí refrigerator sókè wọn. And they can control it to rain when they want rain to fall. That's China. So their farm work back to back. Harvest is back to back. Irú àwọn àǹsìn àmàmàdó de ìgbà òjò báyìí ni a máa gbé iṣu. Nígbà ọ̀rùn à ń gbé iṣu kò ní wù. They farm back to back because they control the rain as at when they need it. That's àwọn ẹ̀yà èèyàn nìyẹn. Kí
kí ló ṣẹlẹ̀ sí I won't say nǹkan ṣe Yorùbá. Nigeria is the one who tied Yoruba down. Because I know Yoruba have a lot of big, intelligent, and very versatile people all around the world, including us. But Nigeria ló gbé ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn ẹrú, just like nǹkan tí ó wà nínú ìwé mímọ́ in the ìwé Habakkuk. Ó ní mo rí nǹkan búburú ní abẹ́ ọ̀run. Something terrible under the sun. Ó ní mo rí àwọn ẹrú tí wọ́n ń gun ẹṣin. Then àwọn ọmọọba tí wọ́n ń fi ẹsẹ̀ rìn. The sons of Zion are held down in captivity, and the servants are riding on the horses. Something terrible under the sun. So ohun tó ń ṣẹlẹ̀ kiri ni àwọn tó wo bomb blast tó ṣẹlẹ̀ n'Íbàdàn. For the governor to not have the balls to come out and say my state is bombed. I want to investigate what happened. He came out and he was saying nígbà tó máa sọ̀rọ̀. Kódà nígbà tí Peter Obi sì dọ́dọ̀ ẹ̀ lénìí, ẹ̀mí ẹ̀ náà ló sì ń sọ. Ó máa pé ọ̀sẹ̀ méjì. Ó máa pé ọ̀sẹ̀ méjì lọ́la àìtí rí ojú èèyàn kan pé wọ́n arrest. Arrest. Ó dẹ̀ pinpoint wípé àwọn kan ní illegal mining tó bá tẹ̀ wá pinpoint pé illegal mining náà kí ni ojúṣe as a governor. Àwọn Fúlàní tún kọ lẹ́tà wípé àwọn ń wo èsì tó máa nǹkan tó máa ṣe lórí pọ́ǹpù tó ṣẹlẹ̀ ní state yẹn. Wọ́n sọ fún ẹkùn lójúkorojú páwọn làwọn ṣe ìwọ tó ń cover up. We are not surprised. We are not surprised. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ níná. A ò ní sin pẹ̀lú òkú ẹ̀. Fúlàní ò lè gbalẹ̀ Yorùbá láyé fábàdà. Bishop, ṣé gbogbo ọ̀rọ̀ tó ń lọ yìí ṣé à ń exaggerate ni? Because mo fẹ́ kan tí bàbá Awólọ́wọ̀ sọ níbí báyìí lára àwọn quotes wọn pé Nigeria is not a nation. It is a mere geographical expression. They are not Nigerians in the same sense as they are any English, Welsh, or French. The word Nigerian, Nigerian is a mere distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria and those who do not. Yes. Bishop, ẹ bá gbọ́ sókè à ń gbádùn yín. So, ogun tó ti wà ńlẹ̀ ti pẹ́ ni. But nǹkan tó língà wàhálà yìí sórí ọmọ Yorùbá di èní, òun ni àwọn leader wọn tá a fi ṣolórí dédé wọ̀nyí. Kì í ṣe pé àwọn àtẹ̀ la fi wọ́n ṣolórí, àwọn tó fi ra wọn ṣolórí dédé wọn, ohun tó máa jẹ ni wọ́n wá. They are not interested in the land. Ohun táwọn máa jẹ náà wá. So they sold out their people, their land to the hand of the enemy. Àwọn yẹn wọ́n ń rò wípé compatriot ni wọ́n bọ̀ wọ́n mọ̀ pé ọ̀tá ni wọ́n. Mọ̀ pé Bíbélì náà sọ wípé ará ilé ẹni ni ọ̀tá ẹni. Bí ikú ilé ò bá pa ní tòde ò lè pa ni. Bó ṣe wà nù Báíbù náà ló wà nù Yorùbá bẹ́ẹ̀. Wípé ará ilé ẹni. So àwọn yẹn ní agenda. Wọ́n dẹ̀ tie down gbogbo àwọn tó fira wọn ṣo lórí wọn yẹn. Wọ́n fowó tie wọn down, wọ́n fi ipò tie wọn down, wọ́n fi àwọn míì wọ́n fi covenant lórí àwọn agbára káàkiri, wọ́n fi tie wọn down. I mean, look at what if I am tèmi bá jẹ́, I'm not saying state governor, tèmi bá jẹ́ local government ọ̀wọ̀ níbi tí wọ́n ti pa àwọn èèyàn nínú church nígbà yẹn. Èmi mọ nǹkan tèmi máa ṣe as local government tó jẹ́ territory mi ní nǹkan ẹ̀ ti ṣẹlẹ̀. I know what I will do. Tó bá máa dìjà láàrin mi àti governor, á dìjà á jà kí gbogbo ayé mọ̀.
I know what as a local government chairman mo mọ tèmi máa ṣe. Ẹ wo gbogbo ọmọ ṣe ń para dáradára kiri. Ẹ wo wọn tí ẹ gbóhùn wọn tí ẹ ní wọn tó wá ń jà lórí owó. Tinubu lọ́bẹ̀ fún wọn lówó wọ́n tún bẹ̀rẹ̀ sí jà lórí owó. Àwọn tó ní kán fowó treat gangan wọ́n lọ interview wọn èmi lóhùn orí kankan. Ṣọ́n ṣe pé owó fáwọn ọmọ Yorùbá ni àwọn wọ̀nyí. They are barely they are money mongers. Àtọ́ba àti èmi ò let me tell you the truth o. Nígbà tá à analyse nígbà yẹn mo sọ wípé number one àwọn ọba yẹn ẹ rí pé guy correspondent tó sọ̀rọ̀ látẹ̀kìtì ẹ̀ ó sọ wípé nígbà yẹn àwọn ọba yẹn ló lọ report pé kó máa gbé wọn. Mo sọ wípé àwọn ọba yẹn they are one of the problem nǹkan àwọn náà ń lò. So nígbà tó dẹ̀ jẹ́ pé àwọn náà wá ń face náà ń get rid yìí ọmọ Yorùbá ò gbọ́dọ̀ pariwo. Ẹ jẹ́ kí Ọlọ́run ṣe ohun tó fẹ́ ṣe ẹ jẹ́ á dákẹ́ ká máa wòran. Ẹ jẹ́ kí Ọlọ́run ṣe ohun tó fẹ́ ṣe. Ṣé rí ó máa tó àkókò tó bá ti lé gbogbo àwọn ọmọ àlè yẹn kúrò tán àwọn politician náà máa sá lọ. Gbogbo wọn pátápátá wọn á lé wọn ẹ̀dìgbọ́n ní prominent wọn á lé gbogbo wọn kúrò. Tó bá di àkókò náà ṣé rí Ìgbòho tí Ìgbòho bá wọlé Yorùbá Fúlàní fúnra wọn máa sá lọ. Wọ́n ti parí iṣẹ́ máa sá lọ. So kò ó ń ta wá lára ni wípé wọ́n pọ̀ ọba tí ò mọ̀ ẹ́ rí ọba tí ò kí ẹ̀ nípa ẹ̀ ọba tó ń lọ sọ fún wípé ibi ń bọ̀ àwọn ajókòó ti wọlé wọ́n ṣe ọba tún ní kán lọ mú ẹ dá kán mú eléyìí dànù ó fẹ́ dá wàhálà lẹ̀. Àwọn ọba tó tún lọ ta ilẹ̀ fún àwọn ọ̀tá wípé ẹ máa wá bí kẹ́ máa dáko. So nǹkan tẹ́mi fẹ́ sọ pé àwọn alálẹ̀ gangan ló ń bínú sí àwọn ọba wọ̀nyí. Torí kò ṣẹlẹ̀ rí ní ilẹ̀ Yorùbá irú ọba tó rí kó yọ yẹn tó escape yẹn tó bá kò ní sùn àfin lálẹ́ ìmọ̀mọ̀ kò ní sùn lé. Torí kíbi tó bá wà lálẹ́ yìí tó bá dárúkọ Sunday Ìgbòho létí ẹ̀ àbáwọn tó ń pariwo Yorùbá nation afẹ́ ilẹ̀ wa we don't want Fúlàní. Ẹ̀mí ẹ̀ máa ṣàdúrà fún wọn ni wípé ohun tá a fẹ́ gan nìyẹn kọ́lọ́run ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n tí nǹkan yẹn ò bá ṣe tí ò ṣojú ẹ̀ tọ́lọ́run kò yọ tó rí pọ́n pa àwọn ẹlẹgbẹ́ méjì lójú ọ̀hún wòkú wọnú igbó ọpẹ́lọpẹ́ àjẹsára ló hẹ̀pù òun. Ẹ bá máa pariwo gbogbo ìtẹ́ǹpa ẹ̀ dọ̀la benefit táwọn ń rí nínú kinní wọ̀nyí lọ́ máa wò wọ́n á fẹ́ fọ́kòkò ọbẹ̀ wọn àwọn ọmọkọ́mọ wọ̀nyí wọ́n fẹ́ dàlúrú ẹ lọ́kùn wọn ẹ lọ. Ṣùgbọ́n nísìnyí ó ti mọ bó ti mọ scores báyìí ó ti mọ scores. Irú yẹn bá pọ́ sórí tẹlifíṣàn lọ́la adìfẹ́ Yorùbá nation. Nígbà tí mo wá sí Ìbàdàn the other time tí mo wá bá chief sọ̀rọ̀ ó náà kan tí mo bá chief sọ privately nínú parlour. And I thank God kò sí media mbẹ I don't do my thing publicly nígbà tí mo wá ṣe show. Nígbà tá a fẹ́ ṣe show abọ́ sórí media èyí tá a fẹ́ kó jẹ́ show as business we discuss it mo ṣàlàyé gbogbo tó máa ṣẹlẹ̀ fún wọn nǹkan tí mo rí including èyí tó relate mọ́ ọmọ Air Force tán pa ẹ̀ mo ṣàlàyé fún wọn pé tó bá ti tó di a máa gba Yorùbá nation ogun máa wà gbígba Yorùbá nation ọ̀tọ̀ ogun ọ̀tọ̀. Kì í ṣe wípé ogun yẹn máa wá nítorí pé a fẹ́ gba Yorùbá nation ogun yẹn ó ti wà. Now tí a wá fẹ́ divide even in the north àwọn náà fẹ́ lọ. Ẹ gbọ́ statement tí Babangida sọ láìpẹ́ yìí náà tó ń sọ̀rọ̀ pé kan di lẹ́nu Babangida tó jẹ́ pé àwọn wọ́n Nàìjíríà ní òun àti Ọbásanjọ́ àǹkó. Babangida is the one tó advocate pé kẹ́kọ̀ọ́ divide everybody to zone regional kan rí kìíní lẹ́nu Babangida. Nǹkan tó jẹ́ pé tẹ́lẹ̀ tí wọ́n bá lọ fún advice ó máa ní kó pa ẹ́ dànù ni. So àwọn gan ti mọ scores wípé kìíní géèmù tó ń play yìí àwọn láti tẹ̀ jẹ́jẹ́ kò lè àwọn ò lè di gbogbo aráàlú mú gbogbo aráàlú ti dìde. Àwọn gan ti
But the issue is that ogun ọ̀tọ̀, self-determination ọ̀tọ̀. Àgbọ́yé Bishop. Ogun yẹn máa wáyé. Mo rí ọ̀pọ̀lọpọ̀ sójà. Àwọn míì wọn ń ṣọpọ̀ sójà Nàìjíríà. Lójú ìran wọn kọ̀ kún everywhere. Nígbà tí mo kọ́kọ́ rí ìran yẹn mo pè é, mo sọ fún ẹ, mo lẹ́rù bà mí pé a máa sá kí n sá kúrò Nàìjíríà kí kó family mi kúrò. But later the understanding start coming in. Kò sí ọ̀nà ikú kan kì í padà pa àgbà kó má bàa kò síbi tá à ń lọ, ibi ìlà máa wà, a lè máa ṣẹ́gun. Àwọn lè pa gbogbo àtọ́wọ̀n tẹ̀lé, àwọn lè pa àwa. Shem Yeshua HaMashiach. Wọ́n lè pa àwa. So that's the ogun yẹn ọ̀tọ̀. The self-determination, actualization of our nation ọ̀tọ̀. Ṣẹ́gun Bishop. So it will come. We will have our nation. But our effort is that to defend our territory. Nítorí pé àwọn náà fẹ́ lọ, but they want to cause collateral damage. Yeah, they want to cause collateral damage. And ìgbésẹ̀ tó bá kọ́kọ́ ń gbé to deal with the politicians, the elite, ẹ fi wọ́n lẹ̀. Ìwọ tó bá fẹ́ lọ gbèjà ọba kan, tó fẹ́ lọ gbèjà olóṣèlú kan, oúnjẹ lábẹ́ ní nǹkan tójú ẹ̀ bá dẹ̀ ti rí faramọ́. Ṣùgbọ́n táwọn ọmọ ilé ẹ má ti fi ìgbé àfiwé tó má ti kúrò tán, tó jẹ́ wá kú ará ìlú, the masses belong to the Lord. Ọlọ́run ni ọkọ ìlú, òun ni ọkọ òpó. The security analysis tí mo kàn mọ̀ wípé àwọn èèyàn wa nílò is to keep educating our people, citizens, how to defend from street to street, community to community. Ẹ lọ ṣe géètì, gbogbo street àti gbogbo community wa láti sọ fún wọn. We work from the wọ́n máa ń pè nǹkan ní cell. What is a cell? A cell is a micro indivisible unit of an organism. A cell. Now, ní gbogbo agbègbè kankan wọ́n máa ń pè ibì kan ní CDA. It's like a cell. Ó lè jẹ́ street mẹ́ta. Ìyá kan náà sọ pé irú àlátẹ́lá yẹn àwọn náà lè confirm ẹ̀ pé àwọn náà rí something similar to that. Like that. Olajire Joseph. I had same dream too when we started the agitation for Yoruba nation. Àwọn náà dẹ̀ bá mi discuss ẹ̀ nígbà yẹn. Bishop, torí àsìkò mo gbọ́ yín ẹgbọ́n sókè. So láti micro unit CDA yẹn, àwọn landlord no meet níbẹ̀, ọdẹ ní chairman. So that's where we first target to give them security education. Gbogbo street yín, gbogbo landlord ẹ padà sí street yín pátápátá, ẹ lọ build the gate. Entrance of your street must have a gate. Going out, exit of your street must have a gate. Then want in structure already for at least two or four security. At least I won't lo 2, méjì lálẹ́ in the day, won't lo anything. I won't lo méjì in the day, méjì in the night. That street is secured. You don't need weapon for now. You don't need heavy machine for now. That street is secured, and they can lock the gate and create awareness before when people can come out and because the Yoruba ti jáde, àwọn àtìláwé wọ́n máa sá. Wọ́n rí pé èrò pọ̀, wọ́n bá gbé Dàgàmù dání wọ́n máa sá, wọ́n máa look for a way escape because kọ́tọ̀ tó pa méjì ẹlẹ́kẹ̀ẹ́ta gbàgbọ́ wọ̀. So that's the many way of sensitizing, educating our people about security. Just your street, from street to street, then community to community. That's how we secure ourselves. Before Yoruba, now Yoruba state now come up with his ready to secure his land. Again, being a country, at 17 minutes. When it comes to our governors, I'm sure Motiri WhatsApp T Ododomi to jẹ́ pé
àwùjọ àwọn ọba ni message yẹn ti jáde, but it's not for public consumption. Nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, immediately tó ṣẹlẹ̀, message lọ sínú group àwọn lọ́balọ́ba. Wọ́n dẹ̀ fáwa náà ní message yẹn wà lọ́wọ́ mi. The governors have heard about what has happened. The governors heard about what happened in Ibadan. There is another audio content to share. We'll probably analyze that audio tomorrow. But the question tonight that many of my Yoruba mama bere, look, our favor is Yoruba nation, but we are worried, we are concerned in terms of security, and they expect that governors were the chief security officer. If you are meant to give an advice to our governors tonight, because Nigeria is still existing, it doesn't break, it doesn't divide, but it has a lot of baggage of problems. And one of those biggest problems is security. If you are given to present in 3 minutes to all the governors in Yoruba land, what will you tell them? Okay. Number one, I will tell them first to have a uniform meeting. All the governors of western part of Nigeria to have a meeting, a uniform security meeting. And in the meeting, they should jettison political party, politics or something. They should discuss how do we secure our region and our state. So then, I know that they are political agents. They will want to say the agency that they will have to use is Nigerian police and all that. But if they rely on the Nigerian police, they will fail. They will fail. They should create a very indigenous and trained, skilled and indigenous security architecture from the community, from the streets, from the grassroots up to when you now say the police and all that. Those ones from the grassroots, from the street may not carry weapon, but they will be logistics reports, camera, and all these things should be on them. They know how to do all these things, but they do it only when they want to do it for evil. But the nígbà kan náà fẹ́ máa pa àwọn ọmọ Yorùbá nation àgbẹ̀ wọ́n ti ń devise àwọn kìnìún wọ̀nyí láti máa mú. But now when it's time for security now, wọ́n ti jẹ́ the one wò pé kìnìún. So that's the advice I can give. Fúlàní ò lè gbalẹ̀ Yorùbá láéláé, wọ́n tó bẹ́ẹ̀ kì í ṣe pé putting àwọn gọ́mọ̀ wípé wọn ò lè gbà á, but they want to cause collateral damage. So that's why people have to just watch, protect where you are going, and don't. So àwọn onífẹ̀jẹ̀ wa ṣe tuntun fún orílẹ̀-èdè ilẹ̀ wa. Thank you very much. That was a 22 minutes with Bishop. This program is not going to last more than 2 hours because of the nature. Ẹ̀gbọ́n mi Sunday Adébánjọ ní Koiki yé máa pè wọ́n ní ọba because politicians ló fi wọ́n síbẹ̀, wọ́n kì í ṣe ọba gangan. Mo kí bàbá wa Gbénga Ọláwálé, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pé we will not want to bring calls in tonight because it will bring much more voice out and all that. I didn't try to manage voice, but I did promise Bishop when I go live, I will be bringing him in, but definitely we will have more time. I'm a little bit busy during the day. For now, you will not be hearing me on the Star Radio because of a project Timo embark on, which is taking a bit of my time. But lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà,
we will be on Star Radio very, very soon again. But for now, you might not likely be hearing me on the Star Radio at 11 o'clock, but Archie will continue to give you all the necessary updates that we need to know when it comes to the news from Nigeria. So you will not miss anything from Archie. So make sure pé ẹ continue láti máa gbọ́ Mr. Archie ní orí Star Radio UK. But hopefully we'll be back very soon with them as when the project that I'm working on. Mo rí olórí ẹbí ó ti jẹ gbèsè torí pé ẹni ń bọ̀ níjọ́ Friday àti ṣe jollof rice àti ṣe ẹ̀wà àti dín ata. Àwa ń dúró pé ẹ máa dé, olórí ẹbí ò máa wá kẹ́, so Ọlọ́run bá wa pẹ̀lú ẹ̀. Wàlákà ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ̀yin tẹ́ bá wà lórí software rí pé picture bá ti wà nínú program wa tí à ń show because I'm streaming on 1, 2, 3, 4, 5. Márùn wà lórí mobile phone, mẹ́fà wà lórí laptop. Laptop tá fi ń ṣiṣẹ́ gangan ó wà lọ́wọ́ engineer ìyẹn Alienware wa. Wọ́n ti gbé lọ fún repair. Àìtí gbà padà because láti kọ́kọ́ order charger tí ó máa fi tún ṣe because charger náà tún break láàrin méjì. So that means it takes a couple of days. We hope that we will be able to get a better machine to work with. Iṣẹ́ media, I mean, as much as we're trying to make it flexible, tá bá jáde rárá kò dá. Tá bá jáde, it helps. Kò ní dá kí irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí máa ṣẹlẹ̀. Kò ń ṣe dandan pé mi ni mo láti jáde. Mo fẹ́ káwọn team mi jáde, mo pè wọ́n lálẹ́ yìí. Àwọn méjì tí mo fẹ́ yẹ kí wọ́n bá mi ṣe program yẹn lálẹ́ yìí, which I would have just stayed back and monitor because lọ́dọ̀ tiwa àwa máa ń train àwọn èèyàn sílẹ̀ torí pé kò ń ṣe gbogbo ìgbà ni èmi máa ráyè láti ṣe program. But Yoruba Nation ni Koikimedia team, gbogbo àwọn tó ń bẹ̀ mí ṣiṣẹ́ wọ́n mọ̀ pé Yoruba Nation la gbé dání. But we talk about so many other things around the world. Àwọn méjèèjì ò ní ná, àdẹ̀ ní generator ara fún wọn. So tí bá tẹ̀ ní kọ́ go live, ṣe nínú darkness náà lọ́ ti máa go live. So ṣẹlẹ̀ rí pé that's the reason why èmi láti jáde nísìn. Lótìtọ́, I didn't even want to come out today at all. But I have to come out because I have a statement from CSI from Germany. My car statement here, hopefully before the end of the program. Lórí àwọn tí wọ́n mú ní Cairo. But I'm going to manage the little time tani. So 2 hours. We have just 15 minutes. Lókù tá máa fi parí program yìí. The next video tó máa jáde nísìn tẹ́ máa gbọ́n wọ̀n ohun CSI. But ẹ̀yin tẹ́ wà lórí software, ẹ máa rí video yẹn. And I think this video is courtesy of BBC. Ẹ jẹ́ agbọ́n kan tó lóye sọ nínú video náà. Mo ń bọ̀, ẹ má bínú, mo pause it because mo ti release audio jáde. So I have to go and release the audio first. Kó jáde wá sórí speaker. Lágbára. Mo kí Bishop lẹ́ǹkan sí, mo kí Àtòbími, mo kí Bàbá Kítóyè, mo kí gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Okay, my son does say, ó tẹ̀ tí wà lọ́wọ́ ẹni tó ń túnṣe lọ́wọ́, so kò tẹ̀ sí lọ́wọ́ mi báyìí. Ó ti wá gbé láti over a week plus nísìn. Let's listen to CSI. So ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí software, my mic will be mute and I will release it back after tá bá ti gbọ́ audio CSI yẹn tán. Let's go like this. Mi síjọba mo lọ ń dá sí nǹkan tí ó kàn mí ṣùgbọ́n tó kàn mí mo dá sí lórí pọ́nmọ́ Yorùbá ni mí. Níjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹjọba lé lórí. Tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó rú ìṣèjọba lé lórí, aráàlú dìde fúnra ẹ̀.
ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sí bí ọ̀sẹ̀ bíi méjì sí nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá. Ẹ wo dókítà wa Dr. Fatai PhD doctor ọmọ Yorùbá tó kàwé tó gboyè ó wá lọ sí òyìnbó ní àìní ọdún ó lọ ṣiṣẹ́ ó wá dé okòó dé ó wá lọ lu bàbá ẹ̀ ní gàngàn ó dá oko àgbàdo ẹ̀gẹ́ iṣu oríṣiríṣi nǹkan soya beans ó dẹ̀ gba ọmọ wa ní gàngàn bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ tó máa ṣiṣẹ́. Fúlàní wa jẹ oko ẹ̀ ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní yìí sọ̀rọ̀ láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé wọ́n wọ́n tí àwọn ọmọ yìí ṣe lórí oko mi kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi. Wọ́n dẹ̀ dé lókun bẹ̀ náà wọ́n dẹ̀ sápá àìmọye èèyàn bẹ́ẹ̀ tá a lè mórúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tó pa wọ́n. Wọ́n jí àwọn kan gbé ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀ wọ́n gba 7 million wọ́n gba 10 million wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yìí kò mí ó bà mí lọ́kàn jẹ́ gan pé tá a bá torí pé tó Ọlọ́run gbà bá wa àwọn ará ọmọ tí ń tẹ̀lé wa tó ń ṣààbò fún wa àwọn tí ò lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́ ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ yẹn. Ìgbà tí mo lè débẹ̀ ó tí mo lọ fún ni pé láti lọ bá pèsè ogun tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ́dá ẹ ti ń gbé pẹ̀lú wa adìfàyè gbà yín àbáyíjà àṣekẹjọ jàmbá fún yín. Ọ̀rọ̀ ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ làwọn ọmọ rẹ̀ yóò pọ̀ sí mi. Mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan yọ àké àgbà ìkejì tó yọ ìbọn mi ìyẹn ti yìí ẹni bá wọnú fídíò yẹn tó ra fídíò wọn ó yin ìbọn yẹn sí mi kí tó lọ́bọ̀ yẹn mọ́ lọ́wọ́. Ẹ bá gbọ́ fídíò yẹn pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀ wọ́n yin ìbọn sí mi bẹ́ẹ̀ kí n tó gbà ìbájà wá ẹ̀yìn pípò yìí tí n bá bájà wá ẹ̀ ní dúró. Ẹ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjígbé àti pépà àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àti wa àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi tẹ̀lé wọn lòkó mọ́ yé o. Wọ́n sáré fún ilé bàbá wa lẹ̀ ọ̀rọ̀ náà ń fa yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ ìjà. Àwọn yẹn pé wọ́n fẹ́ pa àwọn mùsùlùmí kílókàmí kan mùsùlùmí kílókàmí kan kírísítẹ̀ kílókàmí kan gbogbo táwọn ń fa yìí èmi ò nídìí kankan àlàáfíà Yorùbá ni mò ń wá mi ìfẹ́ kankan bẹ́ẹ̀ wọ́n dúnkòkò tọ́pọ̀ jù wọ́n dúnkòkò ntọ́lọ́hún táwọn tí ń dúnkòkò náà mọ̀ pé àwọn dúnkòkò mọ́ mi. Ṣùgbọ́n ohun tí èjé kí ẹrù bá mi ni pé ó ń bẹ nínú Bíbélì pé kílókàmí kan mùsùlùmí tí ẹ máa ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀ tó bá kú síbẹ̀ kò sí nǹkan kan torí pé mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn fúngbà díẹ̀ ni wọ́n dúnkòkò àti bí ìjẹ́ ẹ̀rí tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ẹ̀sìn náà ti ń pè mí àwọn fẹ́ bá gbọ́n máa àrẹ́sì mi wọ́n ti ń sẹ́ni mẹ́sẹ̀jì oríṣiríṣi kí wọ́n fẹ́ wá gbé mi lé ẹ̀rù kẹ́kọ̀ọ́ ti bà mí. Gbogbo àwọn ọba tó wà bẹ̀ pátápátá ẹnu wọn dùn wọ́n sì fọwọ́ sí pé ìyá tí ń jẹ́ àwọn tó àwọn òfin plan ẹ̀ bàbá wọn pépà ti tó àwọn tí wọ́n ń pa iná làwọn jọba lórí tí fídíò sì wà. Àwọn ọba gan ni wọ́n ń pè mí pé ìyá tí ń jẹ́ àwọn yìí ti tó àwọn tí wọ́n ń pa àwọn ọmọ àwọn tó ń pa irọ́ dọ́ọ̀lá àwọn náà làwọn sì jọba lórí. Ó ti tó bẹ́ẹ̀ kò sí àgbàgbà Yorùbá sínú rẹ̀ odò sí pé kò sí wọn àgbà ẹ̀rù ń bà wọn náà ni ẹ̀rù ń bà wọn bàbá wa ni inú tí wọn náà dùn wọn ṣe ń pa wá àti jí wa gbé wọn gbowó lọ́lá lọ́wọ́ lówó ọdún ṣùgbọ́n ẹ̀rù ń bà wọn kọ́ bà wọ́n yọ wọn nípò bí tí wọ́n wà. Sẹ́wọ̀n yìí pé nígbà tí wọ́n ń jí àwọn aráàlú gẹ̀gẹ̀ gbé tí wọ́n ń pa wọ́n tẹ́lẹ̀ kankan sọ̀rọ̀ ń bọ̀ ya wọ́n lọ jí ọmọ ọba gẹ̀gẹ̀ gbé ọmọ ọba tí ń bẹ lórí gẹ̀gẹ̀ lọ́wọ́lọ́wọ́ wọ́n jí ọmọ bàbá gẹ̀gẹ̀ gbé fúnra ẹ̀ tó kókó díẹ̀ bí wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá kan tó gbọ́ ọmọ bàbá fún bàbá àwọn Fúlàní. Torí pé ń bọ̀ ọba ya àyè ti gba àwọn Fúlàní ìdí pé wọ́n wá gbé ọba fún ẹ̀ lọ́wọ́ àfin wọ́n ní kọ́ lọ kí gbogbo náà lọ dáwọ́ jọ. Àwa Yorùbá sì sùn a sì dákẹ́ a sì sọ̀rọ̀ àwọn bàbá wa lè dákẹ́. Kọba Elédùmarè kó má bá wa dúró ti bàbá wa ẹni ọlọ́lá wa ẹni tí gbogbo aráàlú ń fẹ́ bàbá wa olóyè Dr. Sunday Ìgbòho. Mo kí
ẹ jẹ́ n sáré kí àwọn tí ó wà lórí Facebook tí mo ti kí bàbá mi Abọ́ládé Nurudeen Narido wọ́n ní White Lion more blessings brother last na everybody go chop breakfast ṣááyó they will all learn in the hard way ẹ ṣé gan ni. Dádì mi Ọ̀túnba Bóyè mo kì í sà wọ́n ní which way in the contraction country Nigeria question mark méjì lọ fi sí lẹ́yìn Yorùbá lè ṣe Yorùbá ṣe àsùn ni wọ́n tún fi question mark mẹ́ta dìyẹn wọ́n ní ṣe àsùn ni. Mo kí Ọlọ́run dáre GA wọ́n ní great mo kí Ṣeun Iyàn Olúwa mo kí bàbá wa Oyèlábí Amusa mo kí ẹ̀yin tí ẹ̀ ń bẹ lórí àwọn ti àlùkà àti brother mi Ìmọ́lẹ̀ Yorùbá à ń lo platform wọn náà láti stream lọ síbẹ̀ mo kí Àbáyọ̀mí tí wọ́n ní Fúlàní àtàwùsá ti pọ̀ gan lẹ́kọ̀ọ́ báyìí o wọn náà ti pọ̀ gan lẹ́kọ̀ọ́ mo kí bàbá wa Ọláyínká Àdùkẹ́ mo kí sísítà mi Ọlájíire mo kí gbogbo yẹn ará ìlú Èkìtì akọ ara fẹ́ra kù tẹ́ ẹ̀ báyìí ti gbọ́ ọba méjì ti wọlẹ̀ a kì í sọ pé ọba kú nílẹ̀ Yorùbá a ní ọba wọlẹ̀ ni ọba méjì ti wọlẹ̀ báyìí táwọn bòròrò ti bá wa pa Igi Ọláìyá bàbá White Lion ẹ kú ètò God bless brother God bless Yorùbá nation for life bàbá mi Muyideen Babátúndé wọ́n ní please White Lion repost the video again for them to see video wo lẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ bàbá wa Abáyọ̀mí wọ́n ní olórí burúkú ni àwọn èmi gbọ́dọ̀ tún sọ yẹn síta olóyè tí ní ká máa bọ́ àwọn ọba ẹjọ́ ẹ má yẹ kí mi sọ yẹn síta ìjà fìyẹn sílẹ̀ wọ́n ní all the local government are very useless kò ṣẹjọ́ wọn local government fẹ́ ṣiṣẹ́ ó wà lọ́wọ́ ọba ti wàjà a kì í sọ pé ọba kú nílẹ̀ Yorùbá mo kí bàbá mi ẹ̀gbọ́n mi Akeem Ayọ̀délé mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa bàbá wa Ìdòwú Káyọ̀dé mo kí yín ta ló tún bẹ níbẹ̀ táì tí kì í bàbá mi Yínká Ògúndélé wọ́n ní please Mr. Koiki where is Omeyo ṣíṣe fídíò kan jáde láti ọ̀nà Ṣàgámù lẹ́nìí tí mo rí àlàáfíà ló wà we need a rally now rally máa wáyé ẹjẹ́ àtẹ̀sí kọ́kọ́ yanjú ti ìyá wa tí a fẹ́ sin nínú oṣù tó kù tá a fẹ́ wọnú ẹ̀ yìí bàbá mi Aṣẹ́gun David Òkìkíọlá wọ́n ní Àgbẹ̀kọ̀yà solidarity movement is the solution to the insecurity in the southwest with heavyweight and lightweight weapon kò ń ṣe pé kọ́kọ́ kúndó fún wọn láti sanitize the Yoruba land without sparing any suspect I totally agree ẹ tún sọ pé maybe when they are almost killed our king finish they will wake up ẹ má ẹ̀kọ́ pa gbogbo àwọn balẹ̀ Yorùbá ẹ ṣé gan ni wọ́n dẹ̀ ní may so rest in peace àwọn méjì máa ní fi st èèyàn kọ́lẹ̀ pé èèyàn méjì bá ló kù mo kí bàbá mi Àyìndé Usman mo kí àwọn ìlànà United States of America mo kí ìlànà Canada mo kí gbogbo ẹni tí kò tí darapọ̀ mọ́ Yorùbá nation àsìkò tẹ́ gbọ́dọ̀ darapọ̀ ní Skarsgård ní èmi o nílé tèmi o nídìílé tèmi I stand with Olóyè Ìgbòho ẹ̀gbọ́n mi Sunday Adébánjọ mo máa kí àwọn Biafra mo kí Simon Ekpa kò kúkú ń ṣe àwọn non-government ló pa wá àwọn tó pa wá tá a gbọ́ àwọn Fúlàní terrorist ni Prophet Káyọ̀dé Ọlárìnwájú wọn ní Kóìkì àwa believe nínú Jésù Kristi tí èmi náà dẹ̀ gbàgbọ́ 3-1 lèmi ṣe ń tèmi wọ́n ní is only Yorùbá nation can do it ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń sọ̀rọ̀ ẹ̀sìn a gbé ọ̀rọ̀ ẹ̀sìn sínú tí à ń fà yìí bí àṣà Olóyè Ìgbòho tí à ń fà lọ́wọ́lọ́wọ́ yìí ọ̀rọ̀ pé wọ́n pa wá òun la gbé dání ẹni tó bá wá fẹ́ máa sọ̀rọ̀ ẹ̀sìn ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká tètè sọ fún wọn pé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ la gbé dání mo kí gbogbo ọmọ Yorùbá o àtúkọ ara fẹ́ra kù inú oṣù yìí náà la máa gbọ́ pé wọ́n bọ́ǹbù Ìbàdàn mo kí grandma tí ọmọ wọn gbéra láti ìlú London tó lọ fọ́lùdé tó darí lọ sí ìlú bàbá rẹ̀ tí kò padà wá tàbá ti gbọ́gbà tí òkú yẹn bá ti dé London padà nígbà tó bá wá fi ṣe burial àfi tó gbogbo wa létí kọ́lọ́n bá mi dúró ti grandma kọ́lọ́n bá wà pẹ̀lú yín kó má ṣe ní ẹ̀yìn nìkan a ṣe wà lórí mátà náà àmọ́ àní pẹ́ mọ́ lórí mátà náà nítorí pé gbogbo ń ṣe mọ̀ ó wù mí kí n tẹ̀síwájú sí but mo tún lè jí lọ́wọ́ lóru o kúkú mọ bó ṣe ń lọ but for now a máa mú program yìí wá sísàlẹ̀ bọ́ká tó mú wá sísàlẹ̀ bàbá Awólọ́wọ̀ máa sọ onítàsíkò bá tó gbogbo wa la máa ṣe kíni la máa dìde mo kí
ẹ̀yin tí ẹ wà lórí Instagram, ìyá wa Ramatu mo kí yín. Gbogbo ẹni tẹ́ ń bẹ nílùú Nàìjíríà, ọ̀rọ̀ má ti ń lọ báyìí. Mọ́ sí mi pé mi wọ́n ní owó ti di 1,815. Èmi ò tẹ̀lé owó tí mo fi send sí Nàìjíríà. Gbogbo ẹni tẹ́ ń pè mí pé Koiki ẹ fún mi lówó, ẹ fún mi lówó, ẹnu gbẹ. Èmi gan ẹnu gbẹ lọ́dọ̀ tèmi náà. Ọlọ́run jẹ́ kí ẹnu gbẹ lọ́dọ̀ gbogbo wa. Mo kí gbogbo àwọn mídíà látòrí lórí wa. Dr. Zabi, mo wo program wọn kan tó ṣe ní ìjọ Sunday, ibi tí mo ti ń iron ní school uniform àwọn ọmọ yẹn. Mo gbádùn program yẹn. Ẹ má jẹ́ ká máa rò pé tá bá ń ṣe program kò sí bí a ṣe ní sọ̀rọ̀ ẹ̀sìn, torí pé ẹ̀sìn ó ń delay so many things, but ó tún níṣẹ́ tó máa ṣe. Èmi á dẹ̀ máa sọ lórí platform tiwa pé gbogbo ẹni tó bá ń pè ẹ má máa ní ọba ìgbé Jésù àtànábì wa, kò sẹ́ni tó lè fix Nàìjíríà. Àfigbọ́n yẹn lọ́dọ̀ tiwa. There are so many other things we can use for such. Mo kí Amakulex. Gbogbo ẹni tó bá wá ní àwọn fẹ́ náwó sí wa, ó wà very straightforward. Ẹ ṣàkóso ibi tí ẹ wà. Bẹ́ bá wà l'Amẹ́ríkà, bẹ́ ṣe lè send ẹ wá. Àwọn ìyá kan á ní Koiki mo fẹ́ send ẹ sí náírà. Ó ní ìdòwó ní UK. Ó máa ní ìdòwó. UK yẹn gangan ni kò jẹ́ ń send ẹ sí. A ní cash app nígbà kan. Bí àwọ̀ report ẹ ni. Bí àwọ̀ àṣàmù kò ṣàṣìṣẹ́. Àdẹ̀tí pátì. But tẹ́ bá sọ bẹ́ ṣe fẹ́ send owó. Easy. Ẹ̀gbọ́n mi ní Koiki. Ẹni bá fẹ́ fún wa lówó l'Amẹ́ríkà. Torí èèyàn kan tó ń jẹ́ ká rí gbà látọ̀dọ̀ tiẹ̀. Ó ti báyọ̀ onítìrì lọ. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ wá tẹ̀lé ìyá yẹn, mo sọ fún yín pé ẹ padà wá, torí pé ìyá yẹn ò ní kankan tó lè gbé dání. Àwọ̀ ní time. Mo ń bá wife mi sọ̀rọ̀, mo wá ń sọ fún nígbà táwa ń sọ̀rọ̀ ní Davido ló wá kọrin ní London nísìn. Wọ́n rí pé ọmọ Yorùbá tí ó ní Yorùbá country ni. Davido is still representing Nigeria. So dáa pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ ti gba country, orí yín gbálẹ̀. Ẹ ń farawé fake media àwọn tó wà ní Turkey. Tó yẹ pé òun fúnra rẹ̀ gan kò tí negotiate Yorùbá country pẹ̀lú Turkey. Ló máa sọ fún yín pé àwọn ti gba country. Ọ̀túnba Game kí gbogbo àwọn admin wa káàkiri gbogbo WhatsApp group pátápátá. I can confirm that àwọn kan ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá láàrin wa. There is no doubt. Gbogbo wa la mọ̀ Sauti Igboho ní last year kò pààyàn. Ọlọ́pàá wa mú nísìn. Wọ́n display ojú ẹ̀ káàkiri. At the end of the day, constitutional right ẹ̀ ni pé òun ò fẹ́ Nàìjíríà mọ́. Ó dẹ̀ jáde sọ́jọ́ta. Buhari náà ti ṣe rally lọ́jọ́ta náà. Bẹ́ẹ̀ ni Fálànà ti ṣe, Tinubu ti ṣe. So kí wá ní ìyàtọ̀? Wọ́n kúkú sọ pé àpọ̀ ọlọ́pàá kọ̀ọ̀kan nígbà tá lọ sí Ọjọ́ta rally. Ọlọ́pàá gan ló tó pa brother wa. Níjọ́ Wednesday, àwọn tí Agége máa ṣe remembrance fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí ó ṣaláìsí tí a mọ̀. Ìyẹn níjọ́ Wednesday, àwọn ọ̀tá Agége gbogbo ilẹ̀ tí máa rí flyer yẹn. Ní on the 10th, a máa ṣe launching youth website. Gbogbo ẹni tó bá wá ní nǹkan tẹ́ fẹ́ bá wa sọ lẹ́yìn aṣọ. Gbogbo ẹni tẹ́ ń sọ pé Koiki ṣé olóyè máa lọ Nàìjíríà, gbogbo wa lè máa sọ fún yín pé kó lóyè máa sọ gan pé òun lọ. Security question ni. I don't answer that. As far as I can say, olóyè is not somebody tá mo máa fi ṣe analysis lórí platform tiwa báyìí pé ó ń lọ Nàìjíríà kò lọ Nàìjíríà. But gbogbo messages yín pátápátá náà ló ń dọ́dọ̀ mi ni mò ń gbọ́. Èmi àti olóyè náà, èmi àti wọ́n sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni àwọn àtìyàwó wọn gbogbo wọn ló ń review matter yẹn. So and on that note, a máa gbé program yẹn wá sísàlẹ̀ gẹ́gẹ́ bí ìgbà tí a tún máa padà wá ní ọ̀la lágbára Elédùmarè. Mo kí gbogbo ilé o. Ilẹ̀ Yorùbá wọn nígbà mọ́ wa lọ́wọ́. Gbogbo wa ẹ bá kọ sínú ẹ̀bí ọmọ Olúkà ṣe máa ń sọ Yorùbá country. Terrorists ò ní gbà mọ́ wa lọ́wọ́ o. And on that note, a very good evening. Mo kí gbogbo wa lẹ́ǹkan sí o. Koikimedia, bringing the world closer to your doorstep. A tún máa pàdé lọ́la o. Ire o. Bye for now.